Jésù olùgbàlà mi mo rọ̀ mọ́. Mo wo wá mo wẹ̀ ni kò máa ṣalábàárò. Mo rẹ́ni kéde bí ó ṣe wọ Ọlọ́run. Ènìyàn kọ́ Ọlọ́run mi ń ṣèǹkà o. Mo ra bírí ìwọ ọkàn mi. Ayọ̀ ń bọ̀ lówùrọ̀ bẹ̀rù bá pẹ́. Mo gbàgbọ́ lákọ̀ ayọ̀ ń bọ̀. Ẹ má bínú mo mọ̀ wípé ẹ ti dúró. I'm so sorry. Ẹ má bínú nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kí n wo nǹkan tá a máa fẹ́ ṣe lálẹ́ torí ẹ máa jẹ́ kí n wò ó ń bọ̀ o torí mo fẹ́ lọ sínú blog Madam AMEBO blog. Mo fẹ́ lọ sínú blog wọn lálẹ́ yìí. Kó tó ṣẹlẹ̀ ni wípé wọ́n ṣe show yẹn against show tí mo ṣe fún Dámilọ́lá ní last 2 years. So wọ́n ṣe show yẹn against ẹ̀. Bóyá mo kàn dé máa post ẹ̀ later. Sorry. Oh. Okay. I am a call me o. So mo fẹ́ lọ sínú blog yẹn lénìí. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ tiwọn náà. Yeah, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ tiwọn náà lálẹ́. Mo ti ignore show yẹn for 2 years. So it is now time for me to talk about the show. I understand. So mo máa lo show yẹn after tí mo bá sọ̀rọ̀ tán ni màá lo show yẹn. Yeah. Mo ti rí wọn. Màmá search fún. But kó tó dìgbà yẹn ṣé mọ̀ wípé mò ń sọ̀rọ̀ nípa ADEBOYE Foundation tí mo ní kẹ́ máa ràn wá lọ́wọ́. Ara nǹkan tá ti ṣe rí leléyìí o. Calipers nìyẹn o. Through ADEBOYE Foundation lẹ́ni ṣe gba Calipers. Through ADEBOYE Foundation ló ṣe gba Calipers. Ó ṣe kí n kàn tiẹ̀ rí news ẹ̀ gan bí báyìí. Mo ṣe wàhálà gan tí mo ń rojọ́ so later Ọlọ́run bá wa ṣe. Àwọn àjọ aláàánú kan ló bá mi fún o. Èmi kọ́ ni mo rà o. Torí mi ò mọ irọ́ pa o. Àìmọ̀ irọ́ pa mi yẹn ó máa ń jẹ́ kí wọ́n kàn mú mi nínú ohun mi tí mi tẹ̀ ní kò tẹ̀ ń fi gbogbo ara ní ìtumọ̀ sí mi. So bóyá mo máa send video Madam AMEBO yẹn after tí mo bá ṣe kíní ìtàn. Orí mi ò máa tẹ̀ lè rí jàre. Okay, I will say it. Mari. Ó yẹ kí n lè rí because screenshot ni mo fi ṣe. Ó yẹ kí n lè rí nínú ilé yìí. Tá a bá rí a lò, tá a bá rí a gbàgbé ẹ̀. But mo ní nǹkan tí tèmi fẹ́ béèrè lọ́wọ́ wọn náà ni mo ṣe ní pé kèmi àti wọn ká dìjọ sọ̀rọ̀ lálẹ́ yìí. Ẹ rí pé mo invite wọn. Kò ń ṣe tìjà o. Láíláí. Kò ń ṣe tìjà o. Ẹ̀yin mọ̀ pé Àbẹ̀kẹ́ ọ̀kìn èmi ò kí ń jàjà orí social media o. Tí mi dẹ̀ tẹ́ lè jà láíláí. It's like I've seen it. Now, kó tó dìgbà yẹn, ẹ yẹ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi. Arákùnrin kan wà níbi tèmi àti wọn ti ń sọ̀rọ̀. Ó ṣe ni wọ́n send condition ọmọ wọn sí mi. Mi mọ̀ bóyá mo lè rí condition ọmọ wọn yẹn. Ó jẹ́ nǹkan tí wọ́n lè gbé síta. Ẹ jẹ́ n wò bóyá mo lè rí tí mo bá ti move sórí sórí Bluetooth kó tó di wípé mo yọ Bluetooth yẹn síra wọn. Torí ẹ má bínú. Fóònù ilé kan wulẹ̀ rí jọ̀rànjọ̀ràn ni. Ó sick. Ó ṣe ni máa yẹn ṣe ni ẹ̀rù bà wọ́n nígbà tí mo send video testimony sí wọn. Ṣé mọ̀ pé nínú 1540
mo tẹ̀ ń pè ní 1,009 no 1,540 tó wà nínú àkáǹtì wọn wọ́n dẹ̀ send 1,005 sọmọ yẹn tẹ́yìn náà bá fẹ́ darapọ̀ mọ́ wa Adeboye Foundation mi tẹ̀ wá fún àkáǹtì nọ́mbà yẹn sí 0004 104 597 gbogbo àwọn tí àwọn tán ti ń send owó sí mi ẹ wò èmi ti open ìwé fún testimony o ṣé ti rí tó wà lórí ẹ̀ owó testimony nìyẹn ẹ rí 15 tí wọ́n rèé ẹ mọ̀ gbà tẹ́ni yìí fún mi ní 10,000 naira o ẹ mọ̀ gbà tán fún mi 10,000 naira mo ti kọ́ àǹtí Bùnmi Eunice 20,000 naira yín rèé so I will document everything tówó yẹn fi máa pé so òun sì mi ò wulẹ̀ sọ pé mo separate account mọ́ tó bá ti ń send owó tí kò ń ṣe business mi àwọn tó ń send message sí mi pé owó testimony nìyẹn màá máa jù síta now mo ti ignore post yẹn fún 2 years kí ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn wọ́n drag mi fún wípé ẹ̀yin Dámilọ́lá nígbà tó sẹ́ndì kínní ẹ̀yin àǹtí yìí ẹ̀yin gan lẹ jẹ́ káriwo ẹ̀ ó pọ̀ ẹ̀yin gan lẹ gbé síta báwo la wá ṣe fẹ́ gbàgbọ́ wípé wọ́n screenshot ẹ̀ fún yín ni ẹ hate Lára ni ẹ kàn hate woman ẹ jẹ́ máa mú kọ̀ọ̀kan Madam AMEBO ẹni ẹ gbàgbọ́ wípé bí mo yẹ sọ pé wọ́n screenshot ẹ̀ ṣeré mi I don't lie tí mo bá screenshot ẹ̀ màá sọ fún yín pé mi ni mo screenshot ẹ̀ but I don't know n tí ó jẹ́ kí n ignore ẹ̀ ńgbà yẹn ni wípé ṣe mọ̀ pé blogger ní aṣọ tí mo wọ̀ yìí mo fi pòwe ní nínú aṣọ ẹ̀wọ̀n kì í bínú nínú aṣọ ẹ̀wọ̀n kì í jà nínú aṣọ ẹ̀wọ̀n kì í ṣépè so I come in peace. Nǹkan tí ẹ sọ pé ẹ believe pé mi sọ ṣe mọ̀ pé play iṣẹ́ mi ẹ bẹ́ẹ̀ ṣe ń play ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ sí mo dẹ̀ rí pé take side no problem wèrè èèyàn sẹ́ ló máa ń sọ wípé everybody gbúdọ̀ support òun nígbà tí wàhálà bá dé ẹni burúkú gan lọ́jọ́ tiẹ̀ ẹni burúkú ó lọ́jọ́ tiẹ̀ wèrè èèyàn ẹ jẹ́ kí n ṣèpele iná wèrè èèyàn ló máa sọ wípé gbogbo èèyàn gbúdọ̀ support òun no so for supporting Dámilọ́lá and her mother fine mo fún yín ní kudos side wọn lẹ́wà yẹn and I'm not trying to win you over to our side. So ẹni èmi báwo lẹ̀yin ṣe fẹ́ believe wípé èmi ni pé èmi kọ́ ni mo screenshot ẹ̀ Dámilọ́lá kan allow mi sí page ẹ̀ ó ń block gbogbo family bàbá ẹ̀ ni tó bá jẹ́ pé family bàbá ẹ̀ ni wá ṣé mọ̀ pé bèrè ńgbà yẹn pé ṣé Dámilọ́lá òun ṣọmọ Gbénga Adébóyè ni Gbénga Adébóyè ló ń fẹnu ara ẹ̀ sọ wípé ìyàwó ẹ̀ kọ́ máa lè wá that is why tí mo ṣe ń bèrè DNA test màá máa sọ pé mi báyìí mi ò ní sọ pé bí Adébóyè mọ̀ torí mi fẹ́ kẹ́ gbé nǹkan kan lé ẹbí mi lórí màá máa sọ wípé mi tẹ́ bá wá sọ́dọ̀ ọ̀ràn tó kẹ́ wò bóyá ẹnìkan máa dìde fún mi àbí rárá so òun lèmi náà ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ because mò ń sọ fún yín sẹ́ pé ọmọ ọkọ kankan kò ní máa gbèrú yẹn jáde after irú eléyìí ó wá dùn mí wípé ẹ̀ẹ̀kan tí ẹ̀ wá sọ̀rọ̀ lọ síbi bẹ́ẹ̀ ṣe play record mi tó yẹn ẹ̀ sọ̀rọ̀ lọ síbi wípé mo sọ wípé ẹ̀gbọ́n mi ti kọ́kọ́ pe Dámilọ́lá náà tó béèrè pé ṣé bàbá ẹ̀ tó wà lórí YouTube ṣé o mọ̀ nípa ẹ̀ tó ní òun ò mọ̀ nípa ẹ̀ after that ni Dámilọ́lá lọ gbé kinní yẹn jáde aunty they were up to something Lára ló rán Dámilọ́lá I believe so Lára ló rán Dámilọ́lá ọmọ Lára ni Dámilọ́lá o Dámilọ́lá tó lọ ń gbé síta wípé bàbá òun àfẹ̀tì ṣìyá tiẹ̀ náà máa mú lọ lé olóògùn ó lè wá kó sọ wípé bẹ́ẹ̀ kọ́ ìyá ẹ̀ máa mú lọ lé olóògùn ẹ wo I just read my Bible I don't lie but I won't swear I don't lie èmi ti sọ wípé tí mo bá ń parọ́ mọ́ Lára kọ́lọ́run ṣèdájọ́ ẹ̀yin ní kẹ́ pé kẹ́ interview ẹ̀ bóyá ẹ máa wà lórí Facebook ẹ wá bá wa sọ fún pé nǹkan tó ẹ máa sọ lẹ́ni o tẹ́ ẹ bá parọ́ mẹ́bí Adébóyè tàbí parọ́ mọ́ra yín kó má ṣe pé kankan kó kàn sọ wípé kọ́lọ́run ṣèdájọ́ that is to tell you wípé a mọ̀ gbogbo èèyàn máa mọ̀ wípé ìwé Bíbélì kò ń ṣe ìwé ìtàn pé ìwé Ọlọ́run ni mo ní ẹ̀ tí ẹ̀ wáǹgù wípé wọ́n sọ wípé ọ̀nkù ẹ ti kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣó mọ̀ nípa ẹ̀ tó lòun mọ̀ nípa ẹ̀ lẹ́yìn ìgbà yẹn ló lọ gbé kinní ẹ̀ jáde she was up to something ẹ wá ní mo gbé blogger dìde Ìyálájé courtroom ẹ ṣáfi Ìyálájé courtroom sílẹ̀ ṣe rí Ìyálájé courtroom tó gbarata nígbà yẹn a lot of things ló ṣojú ẹ o ẹni ẹ̀yin lẹ́gbẹ́ ọ̀rẹ́ mi ní Ìyálájé now if Ìyálájé is bringing anybody's issue to social media ó gbọ́dọ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ mi tó bá fẹ́ gbé ṣùmí wá sórí social media
ẹ ní expect wípé kí n rí nǹkan kan tó jẹ mọ́rọ̀ ọ̀rẹ́ mi kí n wá gbé sórí social media bó tiẹ̀ jẹ́ wípé I don't do such because ẹ pè mí ní blogger mi ò kí ń ṣe blogger tí n bá dá sọ̀rọ̀ ọ̀rọ̀ family èèyàn ẹ rí pé the way tí mo ṣe máa ń dá sí bóyá báwo lẹ ṣe mọ̀ pé bóyá torí mi ò kí ń give verdict nínú family tí mi ò mọ̀ nǹkan kan nípa ẹ̀ so ẹ fi Iyalaje courtroom sílẹ̀ kódà nígbà tó sọ wípé ṣeun ṣé kí n sọ eléyìí ṣé kí n sọ eléyìí ṣé kí n sọ eléyìí mi ni mo sọ pé don't go out of what Damilola said bẹ́ẹ̀ ni and many people that sent it to me ẹlẹ́ìgbàgbọ́ pé many people send ẹ̀ sí mi tó bá jẹ́ mi mo screenshot ẹ̀ lórí page Damilola ṣó máa nà mí ni why tóun ṣe máa gbé jáde lẹ́yìn ìgbà tó ń kó ẹ ti béèrè lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti sọ wípé kò kí ń ṣe ọwọ́ family ní legacy wọn wà mo ń bọ̀ o àǹtí máa play nǹkan kan fún yín o at least tí Damilola bá kéré ní ìgbà tí bàbá ẹ̀ kú tí Damilola dẹ̀ kéré nígbà tí ìyá rẹ̀ gba legacy wọn tó dẹ̀ kéré nígbà tí Gbénga Adéwùsì ń bá wọn release ẹ̀ ní orúkọ Báyọ̀wá Films Record tí Damilola dẹ̀ kéré nígbà tí wọ́n change Báyọ̀wá Films Record sí Kúnlára Adébóyè Damilola mọ̀wé o tó kéré nígbà yẹn kò yẹ kí Damilola ó kéré ẹ̀yin èèyàn ṣe bẹ́ẹ̀ ìrántí jingle tí mo send lọ́jọ́ yẹn ẹ mo sì lè rí jàre mi ò delete ẹ o mi ní delete ẹ láíláí o mi ò ní delete ẹ láíláí mo wà fast láti delete nǹkan but not this type o báwo ni ìyá Dami ṣe mọ̀ yìí pé mo keep jingle yẹn láti last year tó ti send ẹ̀ àǹtí mi ò rí níbi tí wọ́n ti polówó ṣe bọ̀dá Gbénga láti orí number 1 dé number last wá inú mi dẹ̀ dùn wípé ẹ play gbogbo show mi yẹn láti ilẹ̀ yẹn mo máa play ẹ̀ fún yín ó lè jẹ́ pé kàn máa gbọ́ lásán ni ṣe fi ojú ibi wò wípé nígbà tí ọ̀nkù tiẹ̀ náà ti béèrè lọ́wọ́ ẹ̀ kí ló dé tó tún ṣe rẹ̀ sí family bàbẹ́ ẹ wo ẹlẹ́mi ni mo pariwo ẹ̀yin blogger kankan ò tí ì rí nígbà tẹ́yìn ò ti gbàgbọ́ wípé èmi kọ́ ni mo screenshot ẹ̀ èmi náà báwo mo ṣe fẹ́ gbàgbọ́ wípé blogger kankan ò tí ì rí torí nígbà tí mo ní Damilola ní about 20,000 followers ẹni báwo lèmi ṣe máa sọ pé ó gba wọn láti London ni wọ́n ti sọ fún un pé kó take it down so wọ́n ti rí dé London mo gbà láti London mo gbà láti Nigeria in fact mo kọ́kọ́ ignore ẹ̀ later ni mo mọ̀ wípé social media lélẹ́yìí ṣẹ́rí igwe tó kéré jù tí mò ń pè lọ́mọ mi tó bá gbé anything síta against the family Adébóyè màá yàgbà ya o màá dá lóhùn social media là ń sọ people will start giving anybody sympathy against some people dragging them cursing them me I will not I still lose enough I lose Gbénga Adébóyè I lose Ibabe I lose Ìyá I lose Káyọ̀dé wọ́n lose kátún máa lose dignity bí gbogbo family bá sọ wípé ṣeun àwọn ò fẹ́ wàhálà èmi ò ní dáhùn o meanwhile ẹnìkan kò ní lè bá mi sọ so lẹ́yìn ìgbà yẹn tí mo bẹ̀rẹ̀ show yẹn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí mo ti rẹ́ni tó sọ pé Gbénga Adéwùsì gangan convince wọn pé ìyá Gbénga Adébóyè ló fi dájọ́ Madam AMEBO ṣé èyí lè gbọ́rọ̀ ẹ̀ nípa mọ́mì yín ṣe lè gbọ́rọ̀ ẹ̀ nípa family yín kẹ̀dẹ̀ dákẹ́ pẹ̀lú nǹkan tí mo sọ wípé ó ṣẹlẹ̀ láàrin ọ̀nkù Dami àti Dami yẹn ṣé irú ọmọ yín yẹn wá lè gbèrú nǹkan bẹ́ẹ̀ jáde kẹ̀dẹ̀ dákẹ́ torọ́ ní kó take it down ni kò bá má take it down they were up to something now ohun tí mo ṣe wá ń react sí blog yín lélẹ́yìí pé ẹ tún wá bá mi béèrè lọ́wọ́ ìyá Dami pẹ̀lú nǹkan tẹ́yìn náà play yẹn pẹ̀lú explanation tí mo ṣe yẹn ẹ tún wá bá mi béèrè lọ́wọ́ ìyá Dami lẹ́yìn ìgbà tí ìyá Dami fúnra ara ẹ̀ send jingle about iṣẹ́ Gbénga Adébóyè I will not even call Gbénga Adébóyè ọkọ ẹ̀ o I will not èmi gan kòró gidi I will not ẹ jẹ́ kẹ́ni tó bá fẹ́ jẹun ní ara wa kó bẹ̀rẹ̀ sí ní máa jẹun I will not and I will not do anything against your page I won't ẹ drag mi ẹ bú mi ẹ ṣe gbogbo ẹ̀ ẹ wá bá mi tún béèrè lọ́wọ́ ìyá Dami wípé nígbà tí ìyá Dami tírú ẹ ti ṣẹlẹ̀ ní last 2 years show mi tẹ́ play láti bẹ̀rẹ̀ dópin tí mo explain fún anti blogger tẹ́ dárúkọ yẹn mi ò fẹ́ dárúkọ àti aláǹtí mọ́ mi fẹ́ dárúkọ àti aláǹtí mọ́ rárá lẹ́yìn ìgbà tí mo explain ẹ scroll down o ẹ rí tí mo kọ false allegation ẹ rí jingle yẹn bẹ́ẹ̀ o
so ẹ wá tún bá mi béèrè lọ́wọ́ ìyá Dami wípé kí ló dé tó tún ṣe wá tún gba Sakiki against the family Adeboye láti tún sọ wípé the same legacy tí Damilola talked about pé ọwọ́ family Adeboye ló tún wà ó yá pé àwọn tó wà lọ́fíìsì ló ń jẹ àwọn ẹ̀gbọ́n mi ló wà lọ́fíìsì I can't allow any mi ò ní gbà anybody kó ta ẹrẹ̀ sí ara àti jẹ̀yà enough lórí ikú Gbénga Adébóyè tá dẹ̀ tún dákẹ́ tá ti sọ̀rọ̀ enough is enough o ẹ wá bá mi béèrè àǹtí AMEBO madam AMEBO ẹ wá bá mi béèrè lọ́wọ́ Lára wípé kí tún ló tún dé tó ṣe tún gbé Sakiki dìde against wa ẹ má sọ pé kò ránṣẹ́ o Sakiki ní the last time tó lọ sílé Lára mi ò ní láti play fún yín nínú account ẹ̀yẹ báyìí ló wà ń bẹ̀ kéèyàn tó máa fi account hàn yàn definitely wọ́n ti ṣọ̀rẹ́ débì kan kó tó mọ̀ wípé owó tí ọmọ rẹ̀ tó wà níbì kan send sí àárọ̀ yìí ló tó drop wọ́n ti ṣọ̀rẹ́ débì kan wọ́n ti sọ̀rọ̀ dáadáa ohun tí àwọn ọmọ Lára dẹ̀ ń gbọ́ ni pé family àwọn wà fetish ìyá wọn làjẹ́ ìyá kinní kan làjẹ́ so tó bá jẹ́ pé ọ̀dọ̀ yín ni gbogbo nǹkan tí mò ń sọ yẹn fi sí ṣe máa dákẹ́ lẹ́yìn ìgbà yẹn tẹ́ bá ti bá mi béèrè lọ́wọ́ Lára tó bá ti dá yín lóhùn fine ẹni bloggers mélòó ni àǹtí máa dá lóhùn èmi ò ní problem kankan pẹ̀lú bloggers o èmi ò ní problem kankan pẹ̀lú ṣé mọ̀ pé bloggers ò kì í ṣe ghost èèyàn ni wọ́n bloggers ò dẹ̀ kì í ṣe orúkọ wọn fracas ò kì í ṣe ghost èèyàn ni wọ́n orúkọ wọn ò dẹ̀ kì í ṣe fracas àpèjẹ wọn ni so nǹkan ẹ jẹ́ kèmi ṣá máa gbádùn wọn bẹ́ẹ̀ yẹn mi ò ń ṣe blogger mi ò ń ṣe fracas so I don't have any problem against any blogger against or for tó bá bú mi tàbí tó bá bú wa or tó bá wà lẹ́yìn wa I don't have any problem with any one of them and I will not come out to fight any one of them torí èmi mọ̀ ṣé mọ̀ pé sọ pé mi ò mọ nǹkan tó ń lọ lórí social media mi ò fẹ́ mọ nǹkan tó ń lọ lórí social media tèmi tí mo mọ̀ ni pé kí n sọ òótọ́ and I don't need to go against any blogger I don't need to fight any blogger and as I'm talking now ẹ mọ̀ pé nínú explanation tẹ́ ṣe ni mo kàn ṣe bí dìndìnrìn pé mi ò bá blogger 2 years ago yẹn jà so now I'm not fighting you too I'm just explaining tẹ́ wá ní pé bloggers mélòó ni mo máa dáhùn gbogbo bloggers tó bá ti get me wrong ibi tán bá ti get me wrong yẹn I will come and explain tire o mo ready I will explain tire so now ẹ sọ wípé ẹ̀yin ni social media in-laws ẹ jẹ́ kí n bá àwọn social media in-laws sọ̀rọ̀ kó tó di pé mo máa tẹ̀síwájú ẹ̀yin social media in-laws torí nǹkan tí madam AMEBO pera wọn àtàwọn yòókù nìyẹn why kí ló dé tó yẹ pé gbogbo ìgbésẹ̀ tẹ̀yin social media in-laws máa ń gbé ok ẹ jẹ́ kí n ṣe báyìí mo implore yín ẹ máa gbé àwọn ìgbésẹ̀ tá jẹ́ kí àwọn ọmọ yín tẹ́ fún wa fẹ́ torí ẹ̀yin lẹni gbogbo àwọn ọmọbìnrin lórí social media ẹ̀yin dẹ̀ ní ń lọ àwọn ọkọ wọn ẹ jẹ́ kí àwọn ọmọ yín yẹn ẹ máa fún wọn ẹ máa dá sí ọ̀rọ̀ wọn ní ọ̀rọ̀ tí wọ́n á fi máa rí ilé ọkọ gbé mo dẹ̀ máa fa àwọn examples tí ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wọn kó dàbí àná burúkú ò ṣe é ní ọmọ burúkú ṣe é fẹ́ nítorí pé social media in-laws ilé tó pọ̀ ló ti dàrú máa mú látòrí Saheed Balogun àti Fathia Balogun ìyẹn ò ṣe social media orí paper ni ìgbà yẹn ẹ rántí ṣẹ́yìn náà rántí torí àjọ kí n ṣọmọdé ni nígbà yẹn Saheed Balogun sọ eléyìí wọ́n á tún ti lọ́dọ̀ Fathia Balogun sọ eléyìí paper lásán ni wọ́n á pò lọ lọ́rin wọ́n á ṣe lẹ́kọ̀ọ́ á lọ Port Harcourt wọ́n á ṣe ń Ìbàdàn á lọ sí Maiduguri everybody ló ń rí so tọkọ-tìyàwó ń rí wípé wọn tó lọ sọ nípa mi níta ọkọ náà rí wípé wọn tó lọ sọ nípa mi níta bóyá àwọn pípù yẹn ò bá ti yára ṣùgbọ́n tó bá ti ń rántí nǹkan tá a sọ sínú pépà wọ́n á máa feel enraged àwọn tèmi ń pè ní best couples wọ́n jọra àwọn best couple wọ́n jọra wọ́n jọ ní charisma wọ́n jọ mọṣẹ́ yẹn dáadáa they have been together tó bá jọ ní problem wọ́n ti maintain problem wọn kó tó di wípé paper bá wọn dá sí nígbà yẹn paper dá sí tán nílé yẹn dàrú pátápátá number 1 number 2 ilé Yul Edochie social media in-laws àwọn ni wọ́n sún mé Edochie débi tó dé yẹn I wonder when it becomes a crime for a man to have 2 wives Africa ni wá Nigeria ni wá
most of àwọn bàbá àwọn èèyàn tó ń go against wọn gan bàbá tí wọ́n gan ò fẹ́yàwó kan ìyàwó wọn gan ò kí ń ṣe number one. Mi ò mọ̀ gbà tó di crime. I don't know when it becomes a crime for a man to have 2 wives. And until they drag that marriage because Yul Edochie went out with Judy, has not declared her as wife. Everybody started attacking that guy until they push it. They lost one son. Until they push it. Then Yul Edochie now asks for refund of his dowry payment. Social media in-law, bí tá fẹ́ máa ti àwọn ọmọ wa sí nìyẹn. We cannot even calm down àwọn ọmọ wa wípé ó ti ṣẹlẹ̀ náà, má jẹ́ kí ilé ẹ̀ dàrú, má jẹ́ kẹ́ni ẹlẹ́ni wá jẹ́ṣẹ́, wò ó ṣe báyìí. Ẹ rí pé tèmi bá fún àwọn èèyàn advice èmi ò kí ń go against torí mi ò lè go against wọn á tún ti sọ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí yín ńkọ́ as if pé ni kó ṣẹlẹ̀. Ṣé tọkọ mi bá fẹ́ yàwó kejì tẹ́ bá drag ẹ̀ mi ò ní gbà o. Mi ò ní gbà. Ṣé mo reason tí mi ṣe nígbà. Ṣé rí ó better kọ́kọ́ mi fẹ́ yàwó kejì. Kí n decide fúnra mi pé mo fi ilẹ̀ pé mi ò lè cope láti jẹ́ ìyálé kẹ́nìkan jẹ́ ìyàwó. Lọ́jọ́ ọ̀la ọkọ mi can still make it more than now. Kó di olówó rẹpẹtẹ, kó di anything, kó máa sì jọlá ẹ̀. Àwọn ọmọ mi á jọlá ẹ̀. Ilé wa ò ní dàrú lábẹ́lẹ̀, a lè depart. Tó bá jẹ́ wípé social media dá sí ọ̀rọ̀ Gbénga Adébóyè àti first wife ẹ̀ ni, ó ṣeé ṣe kó jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ padà ṣe bí Lára Adébóyè bá first wife nínú ilé, ó ṣeé ṣe kó jẹ́ pé bọ́n ṣe fẹ́ padà yẹn kò ní ṣeé ṣe mọ́ láíláí, wọ́n bára wọn sùn lọ́jọ́ kú ni now. So mo sì lè padà tún jẹ pẹ̀lú kúkú lè gbàgbé wa àwa ìyàwó ṣàlàwà náà send nǹkan báyìí sí mi o, mo ní ìdí nǹkan báyìí o. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pa ti fọ́ yánkanyànkan èmi lẹ kó bá o, so mi ò ní gbà. Another one, Mercy Aigbe. Ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ló fẹ́, ọ̀rẹ́ ìyálé ẹ̀ ló fẹ́. Ṣé bí Adekaz ṣe bí Muslim ni. Ṣé bí ó ti fẹ́ kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. He has this decision. Òun ló ní decision náà, is a man. Nígbà tẹ́ wá bọ́ social media sí ẹnìkan tún lọ bá ìyálé tí ò rán níṣẹ́ ó tún lọ bá ná Mercy. Kí lẹ wá expect? Ẹ̀yin náà lẹ tún gbọ́ ọmọ jáde ọmọ eléyìí tó jọ Adekaz sí o kíní kan. Ṣé social media in-law ṣé à ń báyé àwọn ọmọ wa jẹ́ ni, ṣá ń dalé wọn rú ni, àbí à ń try láti wí pé kí àwọn ọmọ wa má jáde kúrò nílé ọkọ. Tí ìyálé Mercy ò bá ọ̀rá take it easy torí mo rí pé àǹtí yẹn ò sọ nǹkankan, àǹtí yẹn ò jáde, àǹtí yẹn ò ọ̀rá dákẹ́ nígbà tó dẹ̀ yá kéèsì yẹn die down. So ẹnìkankan ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́. Wọ́n ti àǹtí yẹn náà, táǹtí yẹn ti wá sí Nàìjíríà tó ti rọra fa wàhálà. Ẹ̀yin social media in-laws ẹ máa gbé ìgbésẹ̀ tí àwọn ọmọ yín á fi máa pẹ́ lé ọkọ. Ṣé ẹ ti rí pé nínú ilé àwọn Lizzy, ṣé ẹ rí pé ẹ ti Fọládébì kan social media in-laws. Ṣé ẹ rí pé àti ti Fọládébì kan ẹ jẹ́ mọ̀ pé níha kó mọ̀ jẹ́ wípé mo ti síyàn bọ̀ èmi ò sí nínú àwọn tó ti Fọládébì kan. Tó bá yẹ pé bóyá ṣẹlẹ̀ yẹn Muslim ni Lateef ó dẹ̀ ti fẹ́ Lizzy. Ṣé ẹ mọ̀ wípé ní gbogbo nǹkan tẹ́yìn náà ń gbé jáde, ṣé ẹ mọ̀ wípé Mr. Lateef ò fẹ́ kó dé stage tó kọ́kọ́ dé yẹn gan from the beginning. Pẹ̀lú nǹkan tí Fọlá ń sọ, pẹ̀lú voice note tẹ́ ń kó jáde tó bá jẹ́ wípé ẹ̀yin fúnra ra yín ẹ wòye kíní yẹn dáadáa. Ṣùgbọ́n attack lẹ́ni ajá ni lágbájá, kíní kan ní lágbájá, mi ní ò dáa o. At the end of the day, ó ti di ṣu atayanyan. Still, ṣọmọ Fọlá kọ́ ló wà lọ́dọ̀ Lizzy. Mi ò sọ pé nǹkan tẹ́ ṣe ò dáa o, but nǹkan tẹ́mi ń try láti sọ ni pé ẹ jẹ́ ká máa ṣe ìṣe wípé a fẹ́ kí àwọn ọmọ wa tó bá níṣòro nílé ọkọ kí wọ́n dúró nílé ọkọ, kí wọ́n lè máa padà sílé ọkọ wọn yẹn. Bí wọ́n bá tiẹ̀ jáde kúrò kí àǹfààní ibẹ̀ má nu àwọn àtọmọ wọn á dà fún yín. Now, àǹtí lórí ọ̀rọ̀ Adébóyè tẹ́ mẹ́nubà. Mo sọ ẹni pé èmi ni mo jẹ́ kí ọ̀rọ̀ yẹn escalate. Ọlọ́run wá ṣeun. Tó bá jẹ́ pé pariwo nígbà yẹn ni tí mi ò attack ẹ̀ nígbà yẹn, n tó bí mi nínú jù lọ́jọ́ yẹn nígbà yẹn ni wípé ẹ̀gbọ́n mi ti béèrè lọ́wọ́ rẹ̀. Wọn ò dẹ̀ stop ẹ̀ láti take step. Wọ́n dẹ̀ òun ló kọ́kọ́ máa ń yọ wọn pé tí ò ní jẹ́ kí ìyá rẹ̀ ó mọ̀ o. Tó fi ní nọ́mbà rẹ̀ lọ́wọ́, èmi ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, kò pè mí o, àwọn nìkan ló ń pè o. Ṣùgbọ́n nígbà tó di wípé tó bá ti béèrè nǹkan kan lọ́wọ́ ìyá rẹ̀, á níbi owó náà máa ń rí sí, n ló jáwọ́ o. Ṣé ti gbọ́? Àwa la fẹ́ Lára, àwa la mọ̀ Lára, Lára ló mọ̀ wá.
so tó bá wá fẹ́ sọ nǹkan kan nípa wa lèmi ṣe sọ pé kó jáde kó gbé bíbélì ẹ̀ dání bẹ́ẹ̀mi náà ṣe máa ń gbé dání pé tí n bá parọ́ ọmọ kọ́lọ́hún ó ṣe ìdájọ́ kó náà dẹ̀ sọ against family ọkọ ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ náà. Madam AMEBO, can a wife be introduced to your family? Mi ò rò pé fífẹ́ wọn gan ojú lásán ni. Kàn dẹ̀ introduce ìyàwó lọ́jọ́ kan kí ìyá ọkọ dẹ̀ béèrè question lọ́wọ́ ẹ̀ tó wà coincidental kó dẹ̀ mú ìyá ọkọ yẹn lájẹ́ látọ̀dọ́jọ́ yẹn kó dẹ̀ máa sọ jáde lójú ọmọ ẹ̀ wípé àjẹ́ ni ìyá rẹ̀ kó dẹ̀ mú ìyá rẹ̀ lájẹ́ kó dẹ̀ máa treat ẹ̀ bí àjẹ́. Ìyá tèmi tó jẹ́ wípé ibi tán bá fi sí ibẹ̀ ni wọ́n máa bá. Ẹ jẹ́ n play voice note yìí sí yín, someone just sent it to me. Bluetooth mode. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín. Let me play it for you about my mom that someone just sent. Ẹni tó send ẹ̀ mi ò mọ̀ o, but I will play it for you now. I'll play ẹ̀ fún yín sí o. Kí ló ṣe ẹ́ náà dẹ̀ sọ̀rọ̀ náà. Bluetooth mode. Okay, that's why we're connected. Má bínú. Ó wá sọ̀rọ̀ náà. Ẹni? Ẹni ṣe kò? Off. Bluetooth mode. Okay. Èmi ni. Ayi, mama dada ni sí mi o. All right. Ẹ kúlẹ̀ mà, kọjọ́ mẹ́ta, ẹ kúṣẹ́. Àǹtí Ṣeun. Màmá yìí, mama dada ni sí mi o. Á dáa fún ẹja rẹ̀. Torí pé èmi, ìgbà tí mi wà nílé epo ní Gbọ̀ngàn. Èkó lè mi gbé bọ̀ mo lọ iṣẹ́ ní Gbọ̀ngàn. Tí mo wà ní Gbọ̀ngàn, èmi ni máa ń bá wọn ra kerosene. Wọ́n lè kó fún mi ọ̀sẹ̀ mẹ́ta, ọ̀sẹ̀ mẹ́rin tí epo bá ti dé, a bá ti lè pon ní ibi iṣẹ́ wa, màá bá wọn ra kerosene. Torí èmi gan súnmọ́ ilé dáadáa. Èmi ọmọ Pòtù lèmi ṣùgbọ́n mo mọ Káyọ̀dé jẹ́ kọ́sítọ́mà mi. Alhaji Lawan tó wà lẹ́yìn ilé yín, ọ̀rẹ́ mi ni wọ́n, Bukala. Àwọn àbúrò yín tí mo mọ̀ wà, that's Kọ́lá tó mọ̀ mí dáadáa. Ìyá tó dáa, ìyá tó yẹ pé ọdún tí ò bá ti rí máa lọ bẹ̀rẹ̀ nígbà tí ò ti sí o ti bá ti wálé ọdún wọn náà ibú ló lọ ọmọ mi. Ìyá tó dáa nìyá yín, torí ẹ̀ téèyàn bá ní òbí tó dáa ọmọ náà máa jèrè nǹkan tó dáa. Ẹ ní láti máa rojọ́ tó pọ̀ jù lórí àwọn èèyàn. Ìyá yín dáa, wọ́n ní ìyá Gbénga, ìyá tó dáa ni. Lágbára Ọlọ́run á fọ̀run kẹ́wọn. Ìyá tó dáa ni o. Ìyá ìmúmú bí ìyá mi ni o. Because tí bá ti lọ dé ibi iṣẹ́ bá wọ́n máa ń fún mi, wọ́n bá tún lọ jẹ ọbẹ̀ wọn. Pẹ̀lú ìdẹ́sọ́mọ ọdẹ ọmọ mi ń ṣọmọ Mọ́láìkẹ́ but ọmọ Pòtù lèmi ní ìdẹ́gbélé Èkó ni mo gbé dàgbà ṣùgbọ́n mo kọ̀ lọ iṣẹ́ ní Gbọ̀ngàn ni. Ìyá tó dáa ni o àti bàbá yín. So, Madam AMEBO, from day one, tí ìyàwó lé yín mú ìyá yín lájẹ́, what will be your reaction in that family? Ṣé tún wá fẹ́ gbọ́? Ẹbí Adébóyè ò react. Bí màmá mi lọ sẹ́kọ̀ọ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò fún wọn lóúnjẹ, ẹbí Adébóyè ò react. Family Àríyọ̀ ló wà lókè. Ẹ bèrè lọ́wọ́ wọn bóyá wọ́n gbọ́ ariwo family Gbénga àti Lárárí bó ṣe tó. Then kò ń ṣe family Gbénga Adébóyè nìkan ni ò láìkí Lára. Tẹ́rẹ́ sọ pé ó dàbẹ́ ni pé hate Lára ni hate Lára. Kò ń ṣàwa nìkan. Ṣé bí ìwà tó bá wù sáwọn èèyàn ló máa mú wọn fà mọ́ra? Ó ló máa mú wọn fà mọ́ra. Gbogbo ọ̀rẹ́ ńkọ́? Àwọn ará Morodíà close ńkọ́? Àwọn tọ́jọ́ ń gbélé ńkọ́? Àwọn tó wà lọ́fíìsì ńkọ́? Ṣé bí èèyàn kan pàdé ẹ̀ ní Bódìjà níjọ́ tọ́jọ́ pàdé nídìí mọ́ínmọ́ín? Ṣé n sọ tó ṣẹlẹ̀? Torí ẹni yẹn òun ni Lára ṣe pàgò lọ́fíìsì nítorí pòrò pé girlfriend Bọ̀dá Gbénga ni àbúrò wa. Ó wá pàdé ẹ̀ ní Bódìjà. Ó wá ní voice note ẹ̀ wà ń bí o. Voice note ẹ̀ wà ń bí. Ṣùgbọ́n kò sọ fún mi pé kí n play ẹ̀. Ó wá ní ṣé mọ̀ mí kò mọ̀. Àbúrò Bọ̀dá Gbénga ni mí. Tẹ́ ẹ pàgò lọ́jọ́ sí.
tí mo bá bọ̀dá tí mo bá láyé kó nǹkan kan dání tẹ́lẹ̀ máa pa mí pé girlfriend ọkọ yín ni mí tó dẹ̀ sọ fún yín pé àbúrò mi ni àbúrò mi ni àbúrò mi ni ṣe bí wọ́n jọ pàdé kò lè ra mọ́mẹ́yẹ lọ́mọ lọ́jọ́ yẹn lára padà lé ni ó padà sí ọ ló sọ pé hòtẹ́ẹ̀lì òun wá tí tóun wá nǹkan táwọn máa jẹ wá. So now ṣe rí ọ̀rọ̀ ìdílé Adébóyè ẹ jẹ́ n fi wé ọ̀pálámbá Madam AMEBO ọ̀rọ̀ ìdílé Adébóyè reason tí mo ṣe mú iṣẹ́ yín yẹn padà wá ó ní wípé it is now 2 years tó bá jẹ́ ẹ̀yin lẹ ríru ti dá mi yẹn nígbà yẹn tẹ́ tún wá rí irú ti Sakiki lọ́tẹ̀ yìí mi ò ní play ẹ scroll down kẹ́ lọ wo àwọn show mi kẹ́ wá cut ẹ̀ dáadáa kẹ́ wá jẹun dáadáa lórí YouTube I don't mind tẹ́ bá jẹun lórí iṣẹ́ mi I don't mind ẹ máa lówó lọ ẹ ní dẹni ẹ̀yìn. How will you feel now nígbà tí wọ́n tún hire blogger against yín? Then how will you feel if a wife tí wọ́n ti fẹ́ call your mother a witch tó tún fẹ́ yín tó tún bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ ọkọ ẹ̀? Ẹnìkan ní ojú àmà ti Gbénga ṣé nínú kòtò àbí níbo? Ẹnìkan ní àtórí social media òkìkí yín kan ṣókìkí wa ọ̀kan tẹ́lẹ̀ ṣé kò sí oríṣiríṣi interview Lára lórí YouTube ni ṣebí ọ̀tọ̀ níbi tó ti accuse ọ̀tọ̀ ní bó ṣe accuse màmá wa káàkiri pò ló pọ̀ mi ọ̀tọ̀ níbi tó ti accuse ẹ̀gbọ́n mi pé ó sáré kọ ibi tí Gbénga Adébóyè tó ti jẹ́ lówó sílẹ̀ ṣó fẹ́ kí Gbénga kú ni ọ̀tọ̀ níbi tó ti ń sọ. So kíni so ọ̀rẹ́ bí Adébóyè dàbí ọ̀pálámbá ṣe rí ọmọ ń sáré kiri kò wọ bàtà tàbí ó wọ bàtà nígbà tí ó wọ bàtà ó kẹsẹ̀ bọ ọ̀pálámbá ṣé mo tán pè lọ́pàá ọ̀pálámbá àfọ́kù ìgò ẹsẹ̀ rẹ̀ wá ya gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tàbí ó wọ bàtà ọ̀pálámbá yẹn wá wọ inú bàtà lọ ó ya ẹsẹ̀ rẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ìyá rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní bá tọ́jú ẹsẹ̀ yẹn ó wà in pains bí ìyá rẹ̀ ṣe ń bá tọ́jú ẹsẹ̀ yẹn bó ṣe ń jó nínú bí ìyá ẹ̀ ló fi àkísà tó fi jó yẹn ló fi mọ́ lẹ́nu aláòbí ara ẹ̀ ńgbà tá ara bàtà fún ọ òkùnkùn ní ìwọ ó tún rin omi gbígbóná mọ́ aláòbí ara ẹ̀ bàtà tí wọ́n ra fún ọlọ́ba jẹun ńgbà tó ní kọjú ọ̀nà ó tún rìn mọ́. Ìyá tó ń bá ọlọ́pàá tọ́jú ọ̀pálámbá ti gbàgbé wípé ní ayébáyé tipẹ́tipẹ́ àwọn ìyá ńlá babaláku ìyá ẹ̀ àti bàbá ẹ̀ ẹsẹ̀ lásán ni wọ́n fi ń rìn. Bí ìyá tó ń bọ́mọ rẹ̀ tọ́jú ojú egbò ọ̀pálámbá ò bá kẹsẹ̀ bọ ọ̀pálámbá rí èso gún lẹ́sẹ̀ rí ó fẹsẹ̀ kọ rí ó fẹsẹ̀ borí ó kọjú sọ́nà ó dẹ̀ sì fẹsẹ̀ kọ. Ó ti gbàgbé wípé ọmọ tí ọ̀pálámbá gún lẹ́sẹ̀ tó ń bá tọ́jú ẹsẹ̀ yẹn òun náà ò fẹ́ dégbò lẹ́sẹ̀ àwa ò fẹ́ wàhálà ṣùgbọ́n àwa ní choice èmi ò lè máa wòran kó kọ bàbá mi ó máa bàjẹ́ o Madam AMEBO àdà fún yín. One is like I don't know what is going on social media. Kí ló kàn mí pẹ̀lú social media tó ń go on? Ṣé báwọn èèyàn ló wà lórí social media? Ṣé báwa Nàìjíríà náà la máa ń gba gbogbo nǹkan? Tó bá sọ wípé ìjọ Ọlọ́run ti bàjẹ́ ṣé bí èèyàn ló wà ńbẹ̀? Tó bá láyé ti bàjẹ́ ṣé bí èèyàn ni? Social media ṣé báwa ni? Ohun tó wà ńbẹ̀ ni pé kóníkálù èmi ò lè torí wípé kí ni àwọn èèyàn máa sọ káwọn èèyàn má bàa sọ pé káwọn èèyàn má bàa sọ pé káwọn èèyàn má bàa sọ wípé káwọn èèyàn má bàa sọ wípé kí n wá bẹ̀rẹ̀ sí ní máa parọ́. Èmi ó sọ tòótọ́ ó dàbí ẹni wípé ẹ fẹ́ kó torí ọ̀rẹ́ mi kan náà ti sọ fún mi pé akíní tó sọ yẹn wọ́n ń sọ bẹ́ẹ̀ lórí social media meanwhile tẹ́ bá tún wá lọ detect òótọ́ against irọ́ tẹ́ni yẹn pa ẹ̀ tó gbé méjèèjì sẹ́gbẹ̀ ara wọn pé ṣèbó ń lọ sọ eléyìí ẹ tún gbọ́n tó sọ ẹ ṣe kúkú jẹ́ kí n sọ òótọ́ kẹ́ kúkú drag mi lórí òótọ́ yẹn Galatians 4:16 wọn ò á di ọ̀rẹ́ ọ̀tá yín bí nítorí pé mo sọ òtítọ́ fún yín ẹ ṣe jẹ́ kí n kúkú sọ òótọ́ yẹn. So kò sí kí ló ń ṣẹlẹ̀ lórí social media àwọn owó ló wà lórí social media Naija ti hijack social media pẹ̀lú oríṣiríṣi nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ ni. So now bẹ́ẹ̀ sọ wípé ayé ti Lára mo ti explain ẹ̀ fún yín o ẹ wá ní wípé ṣé ọmọ àlè ni dámì ni ó dá mo ti wá fi gbogbo ẹnu sọ́bà ẹ̀ Madam AMEBO a ní ìdí DNA test Lára ẹ dẹ̀ má sọ fún mi pé family Adébóyè ló máa ṣe Lára ni kó jáde láti wá vindicate ara ẹ̀ pé àwọn ọmọ òun o ọmọ ọkọ ni torí Gbénga Adébóyè ló máa ń fi bú. Ẹ jẹ́ kí n ka mẹ́sẹ̀jì kan fún yín ṣé mọ̀ pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ ni wọ́n máa ń mo ti máa ń sọ ní gbogbo ìgbà pé
ọ̀rọ̀ ìdílé ó lè ọ̀rọ̀ ìdílé lè èèyàn kan dá sọ̀rọ̀ ìdílé nítorí wípé ẹ kàn give verdict ni then madam AMEBO kì í give verdict AMEBO máa ń gbé borun ni wípé wá gbọ́n tí ṣe wá Adébóyè sọ ẹgbẹ́ ìmọ̀ ti sọ báyìí ẹ wá gbọ́n tí la wọ́n wá sọ pé gbé borun ṣé wọ́n nìkan náà lórí gbogbo ẹ̀ ní but níbí báyìí ẹ ti di ìyálájé courtroom ẹ jẹ́ ká mẹ́sẹ̀gì yìí fún yín Seun, even you, what do you know about Gbenga Adeboye and his death? Gbogbo eléyìí tí mo sọ yẹn ẹni yìí tún sọ pé mi ò mọ nǹkan kan ṣé mọ̀ pé mo sọ yìí pé kò ń ṣọ̀dọ̀ ara lé nìkan ni àṣírí wà ẹ bá mi ká lọ. Only the day preceding the day he was taken to Cameria Hospital during his first sickness. Àwa ò gbọ́ o, gbogbo ẹbí ò gbọ́ o, Madam AMEBO, gbogbo ẹbí ò gbọ́. Àwọn kan gbọ́ ṣá, ẹ má jẹ́ n parọ́ mẹ́lẹ́dàá, but bàbá àti ìyá rẹ̀ ò gbọ́, èmi ò gbọ́ o. I was with him. Do you know all that he told me? Do you know the cause of the fight between him and his wife? Even if I know, I will not say it now. Because I have told you I don't have any problem with any blogger that drag me. I will only attack any indictment tó bá wá láti inú ilé Gbenga Adeboye níbi tí òótọ́ ọ̀rọ̀ sùn sí tí wọ́n ń da aṣọ bò lójú. Bí blogger wí ọ̀rọ̀, bí wọ́n twist ẹ̀, bí wọ́n ṣe, mo lè má sọ̀rọ̀ o, ṣé mọ̀ pé mo ní mo ti ignore show titi yín for 2 years. Torí pé nǹkan tẹ́ treat ní 2 years yẹn ló tún repeat ara ẹ̀ yìí ni mo ṣe wá treat ẹ̀ sí pé ṣẹ́yìn náà rí wípé they are up to something. Do you know the cause of the fight between him and his wife that finally led to his death? Do you know what Lara said when she came to Oluyoro in Ibadan during the second sickness? Where I heard, keep that for me. Ṣé mi tẹ́ fẹ́ béèrè pé bólẹ̀ ti gbọ́ ni? Do you know what Lara did in their apartment in Lagos while he was still in the hospital? Do you know what the Ogboni confraternity Lara brought to the house did in his room? Do you know what Adewusi said and did when the wife brought him to St. Nicholas Hospital? Do you know what your brother told me few hours to his death? What do you know about Iya Yobo, Momo Pupo, and the goat on which your brother's name was written? Momo, Torashiri Tusi Omole Walowo, which your brother are all aware of. Mo sọ fún yín pé Gbenga Adeboye ò dákẹ́ o. So, Madam AMEBO, anyway, sha, if I undo her and say all this, she will be stoned to death. I am not your family. But as he knew the future, kept secret with some people, you won't die. I am still watching. Ẹni tó send eléyìí kì í ṣe family mi. So, ẹja fi bẹ̀yẹn lẹ̀ bẹ́ẹ̀. So, thank God pa tẹ̀ drag dá mi lọ́la ńgbà yẹn. Bóyá error wá ni, then it was a good error. Then, ó lẹ ṣe sọ pé mi ni mo jẹ́ kí post dá mi popular. Èmi kọ́ mo jó popular o. Àwọn èèyàn náà screenshot ẹ o. Ẹ kàn fẹ́ gbèsè lẹ́yìn ni. Ẹ dẹ̀ ní blogger kankan ò rí. Ẹ̀yin lẹ rí o. So ńgbà tẹ́yin ò wá gbàgbọ́ pé èmi kọ́ ni mo screenshot ẹ. Báwo lẹ ṣe fẹ́ kémi náà wá gbàgbọ́ pé ẹ̀yin náà ò rí. So ẹ má jẹ́ agbára wa gbọ́. Now, mo fẹ́ play nǹkan tí Madam AMEBO tí wọ́n sọ nígbà yẹn. Nígbà tó tẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́ ní you must explain o. Lè force me explain o. Nǹkan tó bá jáde nínú ilé Gbenga Adeboye nìkan ni mo máa explain o. I will only explain the unexplained on any indictment that comes out of my brother's compound where the truth lies and everyone living in that house knows about it. Tí rẹ̀ bá ti ṣẹlẹ̀, you go see me outside there. Kò sẹ́ni tó lè stop ẹ̀. Kò sẹ́ni tó lè stop ẹ̀. Now, màá wá play nǹkan tí Madam AMEBO tí wọ́n fi drag mi nígbà yẹn. Ohun tí mo ṣe dá padà ń sìn, ó ní wípé mo fẹ́ kí wọ́n rí wípé they were up to something. Torí lẹ́yìn tìgbà yẹn, kò
kò máa tún yẹ kírú rẹ̀ ó tún wáyé mọ́kẹ́ kò yẹ kírú ẹ̀ wáyé mọ́kẹ́ ó dùn mí wípé mi ò tiẹ̀ dẹ̀ wá rí jíngù yẹn mi rí jíngù yẹn kí n kí bọ́nú ṣóò yìí o so that àwọn èèyàn tí wọ́n bá wá sínú ṣóò yìí wọ́n á lè rí ṣe mọ̀ pé jíngù 2023 ni tí ìyá Dami fúnra ra ẹ̀ post sí online láti ṣelédè lẹ́yìn ọkọ rẹ̀ the only thing tó dẹ̀ post láti ṣelédè lẹ́yìn ọkọ rẹ̀ náà ni jíngù láti tún máa taṣẹ́ lọ tí Gbénga Adéwùsì ń jẹ torí Gbénga Adéwùsì ló gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀tẹ̀ jẹ́ ń fẹ́lẹ́ ìmọ̀ nígbà tí Gbénga Adéwùsì gbáwájú tó gbẹ̀yìn nígbà yẹn tẹ́ẹ̀dẹ̀ rí nǹkan tó bàjẹ́ ń bẹ̀ mi ò fi eléyìí mi ò fi bà Gbénga Adéwùsì nínú jẹ́ o kọ́lọ́run Olódùmarè kó bá mi rọ̀ wọ́n nínú ṣebí ìmísí Olúwa ọmọ Gbénga Adéwùsì ṣé àbúrò ìtùnú ni ṣe bó kún December wọn tí sin ọmọ yẹn ń sìn kò sí nǹkan tó ń lọ ṣe àwọn kó mú sọ kò sí nǹkan tó ń lọ tí mi ò gbọ́ kí ìmísí Olúwa ti wá dàgbà gẹ́gẹ́ bí ọkùnrin tó ti níyàwó tó ti lọ́mọ tó dẹ̀ ní Gbénga Adéwùsì ìyá àti gbogbo ẹbí kí ẹnìkan wá from nowhere kó wá dolórí ẹbí wọn kó wá mú gbogbo iṣẹ́ tí ìmísí Olúwa ṣe láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ kó wá gbà á lọ́wọ́ opó nítorí pé ó ń bá opó sùn kò ní ṣẹlẹ̀ sẹ́bí yín Madam AMEBO tó bá jẹ́ yìí ní family Adeboye how will you feel so how will Gbénga Adéwùsì feel tírú ẹ̀ bá wá ṣẹlẹ̀ sí ń sìn kọ́lọ̀ ń kó rọ̀ wọ́n lójú o àwọn ò ń ṣèkà o èèyàn kì í fi kú yọ̀ọ̀yàn o gbogbo wa pátápátá la dágbádá ẹ̀ kò dẹ̀ kí ń ṣe Gbénga Adéwùsì nìkan ló ní ìmísí Olúwa ó ní ìyá ó lẹ́gbọ̀n ó lábúrò mi mọ gbogbo family wọn tán ó láwọn ọ̀rẹ́ so we cannot say Ọlọ́run tiẹ̀ ní jẹ́ so a bá wọn kẹ́dùn dáadáa so kán wá fira wa sí ipò wọn sìn so how will he now feel kí wọ́n wá gba gbogbo ohun tí ìmísí Olúwa ti ṣiṣẹ́ fún ká ló ti dàgbà tó ti níyàwó tó ti nílé iṣẹ́ tó ti ṣe wàhálà kán wá gbà lọ kán wá èmi ò jà fún legacy o lórí Madam AMEBO sọ wípé mo ti ẹ̀rọ tẹ́lẹ̀ ló ti pa mí lẹ́rìn nígbà tí mo sọ wípé ọmọ kékeré ò kì í gbàgbé nǹkan pé nígbà tí mo wà lọ́mọ ọdún 3 bí àǹtí kan máa ń gbé mi pọ̀n pé mo máa ń fọwọ́ tẹ ọyàn mo máa ń fẹ́ kà tó nítorí ọmú I was saying ọmọ ọdún 3 ẹ ṣàfẹ́ ẹ̀yìn dáìtì mi ni ẹ̀yin lẹ́mọ̀ ọmọ ọdún 3 ni mo sọ ta ni wọn ò gbé pọ̀n rí tí ó gbọ́wọ́ lé ọmú tínú rẹ̀ ó mọ̀ dùn gbogbo ọmọdé ni ọmọdé fọwọ́ tọyàn tèmi náà rí tẹ́ bá gbé pọ̀n gbogbo ọmọdé ló máa ń ṣe mi ò dẹ̀ gbàgbé náà mi ò gbàgbé so èmi ò jà fún legacy o torí níbì kan ẹni pé ṣe fẹ́ gbógun ni legacy wo legacy Gbénga Adébóyè wọ́n ti waste ẹ̀ dànù èmi ò jà fún legacy o Madam AMEBO ẹ get me clear o I'm fighting for my people tí wọ́n indict power la jẹ ogun tí ń bẹ lọ́wọ́ wọn tí Lára ti kó fún Gbénga Adéwùsì tó dẹ̀ release jingle on it tí Gbénga Adéwùsì fẹnu ara rẹ̀ voice yẹ from PhD Beatles dùgbẹ̀dùgbẹ̀já Jacob school àti gbogbo ẹ̀ tí Ọmọlára discovery tí Ọmọlára ò lè sọ ìtàn rẹ̀ dé orí ajé tó tí Gbénga Adébóyè ṣe last Lára fúnra rẹ̀ ló post ẹ ọjọ́ kẹta tí wọ́n dẹ̀ tí Gbénga Adébóyè dẹ̀ ti kú ní ti ń lọ sí studio láti lọ release iṣẹ́. If you have such a wife in your family Madam AMEBO how will you feel báwo lẹ ṣe máa feel so ẹ lè take side yẹn ò kàn mí it is okay gbogbo èèyàn gan anybody lè take side mi ò ní sọ nǹkan tí ò dá torí kí má bàa mi ò tẹ̀ lè sọ nǹkan tí ò dáná because I will not fight against you so ẹ jẹ́ kí n wá iṣẹ́ Madam AMEBO yẹn kí n lè play mo dẹ̀ rí lẹ́ẹ̀kan ẹ má bínú ẹ jẹ́ kí n dọ́gbọ́n wá. Good afternoon, my sister. My sister mi. Then one nǹkan tí mò ń wá. Ṣé ẹ ti rí báyìí? Nǹkan tí mò ń play ni ò jẹ́ rí mọ́. Jésù ọkọ opó. Jésù ọkọ opó. Ràn wọ́n lọ́wọ́ Jésù wá bá wọn gbẹrù wọn. Jésù ọkọ opó. Bluetooth mode. At the end of the day, ìyẹn kọ́ mo bá wá lẹ́yìn. So, we all know Gbénga Adébóyè. So let's listen. Our very beloved Gbénga Adébóyè. Ikú Bọ́lá jẹ́.
gbogbo wa la kúkú mọ̀ Gbénga Adébóyè. So his daughter Damilola, I think the daughter I had with Omolara, this very same Omolara, his wife. So his daughter Damilola, I think she posted, or perhaps she answered a comment on her Instagram, and where she was explaining how her family, or perhaps probably probably her father's family, even though she did not specify either it is her mother's family or her father's family that she was referring to. 1 minute, let me quickly drink cold water. Family, yeah, the way I said 1 minute, let me drink cold. As if you people are seeing me. I don't even understand what's going on. As if you people are seeing me. Anyway, maybe when it's December for my birthday, maybe I will probably review some part of Arewa. That is if you people bribe me, let me face, let me Arewa yín o. Ìyẹn tẹ́ bá bribe mi dáadáa, tí birthday gift mi tó bá gara dáadáa. Ṣé bá mórí lulu, no problem. Anyway, back to the AMEBO. So she posted, again, correction, she did not post. She replied a comment that says she is supposed to be enjoying her father's legacy because her father has worked, and true, the father worked. We all know Gbénga Adébóyè, and that she's supposed to be enjoying, the father legacy because he has worked down for his children. Now, she replied that comment stating that the father worked, but the family, she didn't specify, like I said, either the father's family on the father's side or on the mother's side. She just said, the family did not, the family has taken over everything that they are supposed to be enjoying, blah, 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 blah. Anyway, then the sister of Gbénga Adébóyè. Let me check her name. Now, SEUN Adeboye, her name is SEUN Adeboye. She's supposed to be the youngest sister of Gbénga Adébóye. And correct me if I stand to be corrected. Either she's the elder sister or the youngest sister, but I'm going to go with the youngest sister of Gbénga Adébóye. And if I'm wrong, I'm sorry, like I said. Came out, although she's more or less like a blogger because she always does, different shows and stuff like that. And she came out and started addressing Damilola and even sent a blogger, Iyalaje courtroom, on face of a book. I think that because the way the blogger Iyalaje courtroom came out and started, so to say, when she started saying to bá jáde Damilola, màá fún ẹ ní woto, màá ṣe gbá, màá tẹ̀sí ẹ lójú, màá tẹ̀sí ẹ lójú, lọ́lọ́dọ̀ lọ́wọ́ ìyá ẹ, ìgbà kan kìnìkan, that is basically, to me, it's more like trying to intimidate or bully the young lady to silence, or I don't know why Iyalaje courtroom is attacking Damilola to that extent, because she claims to be a friend of the family. But and I will be so glad if you can help them, if you can, anytime they want to come out, ẹ má jẹ́ kán ràn yín, ẹ kò jẹ́ kí lára fúnra rẹ̀ kó wá fi ẹnu ara ẹ̀ sọ nǹkan tó bá fẹ́ sọ. Tó bá dẹ̀ jẹ́ pé Damilola ló fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó wá fi ẹnu ara rẹ̀ sọ nǹkan tó bá fẹ́ sọ. Ẹ má jẹ́ kán rán bloggers kankan mọ́. Ẹ má jẹ́ kán ti blogger kankan lu Ọlọ́run wa. Ẹ má jẹ́ kán rán blogger kankan mọ́. Ẹ interview wọn ni, ẹ jẹ́ kó fi ẹnu ara wọn sọ nǹkan tó bá fẹ́ sọ. Ẹ jẹ́ kó fi ẹnu ara wọn sọ. Bí Lára ṣe sọ fún gbogbo èèyàn, ìyá Gbénga ló pa ló. Ẹ jẹ́ kí Lára fúnra rẹ̀ kó wá jáde, kó má sọ lábẹ́lẹ̀ mọ́. Kó má sọ lábẹ́lẹ̀ mọ́, kó má prove ẹ̀ fáwọn èèyàn mọ́. Àwọn tó pè mí pọ̀, ẹ tún máa lẹ́ gbàgbọ́ fáwọn èèyàn pè mí, no wàhálà. Tẹ́ ẹ bá gbàgbọ́, mo sọ nínú show tí mo ti ṣe sẹ́yìn wípé ó ń sọ fún àwọn ẹ̀gbọ́n mi pé ẹ jọ̀ọ́ o, bóyá kò mọ bí wọ́n ṣe jẹ́ ni, ní gbogbo bí tẹ́ ẹ bá dé tó bá ti béèrè ọ̀rọ̀ Gbénga Adébóyè, ẹ sọ wípé ìyá rẹ̀ ló fi dájọ́. Mo dẹ̀ sọ fún yín pé wọ́n set me up lọ sọ́dọ̀ babaláwo kan ní Agége. Èmi ò kí ń parọ́ o, I don't lie. Ẹ sọ̀rọ̀ nípa fetish náà. Ṣọ́ẹ̀ṣẹ̀ ń ṣoògùn nílẹ̀ Yorùbá ni. Kí wá ní ràkàtì àdá. Ẹ tí mo wí pé irú àwọn èèyàn bí Gbénga Adébóyè gbà lọ ló máa pọ̀ jù.
gbà lọ lò ló máa pọ̀ jù. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn tó jẹ́ titi ẹ̀ wọ́n pọ̀ nínú àwọn aláàfáà, like baba Shile Mubarak, like baba Fàgbà nílọrin, that not di family friend wa. So tó bá fún wọn ní nǹkan tó bá dẹ̀ tún kó sínú ilé náà téèyàn bá tún dé wá tún gbélé lọ́wọ́ ẹ mọ̀ Gbénga Adébóyè ni. Mi ò dẹ̀ tí rí ọjọ́ tí Gbénga Adébóyè fẹ́ jáde bóyá ó lọ sí program àbí anything tó ń lo eléyìí tó ń ṣe incantation tó ń bu eléyìí jẹ tó ń bu eléyìí jẹ tó ń bu tọ̀hún jẹ. So ẹ jẹ́ kí Dámilọ́lá tó bá sọ pé bàbá ẹ̀ wá fetish jáde kó wá sọ fún mi pé bàbá ẹ̀ wá fetish kí n wá rán létí bí ìyá rẹ̀ ṣe mú lọ sílé babaláwo tó sọ jáde látẹnu ara rẹ̀. So ẹ jẹ́ kí Lára tó sọ pé family Adébóyè wá fetish jáde láti fẹnu ara rẹ̀ sọ ẹ má gbàṣẹ Lára ṣe mọ́. So ẹ dẹ̀ jẹ́ kó sọ nípa ikú tó pa ọkọ rẹ̀ pẹ̀lú gbogbo eléyìí tó ń sọ lábẹ́lẹ̀ yẹn. Let her say it by herself so that á dùn gan ó máa dùn gan ẹ ti understand. But now ṣe mọ̀ pé kò sọ nǹkan kan so a ti fi igi gún igi ni o no mo ti fi rin gún kó má bàa ṣẹ because igi lè ṣẹ kí nǹkan lose. Blogger ò lè tì mí sọ̀rọ̀ mo ti sọ tipẹ́tipẹ́ pé blogger ò lè tì mí sọ̀rọ̀. The only people tó lè tì mí sọ̀rọ̀ làwọn tó ń gbénu ilé Gbénga Adébóyè. Blogger kankan ò lè tì mí sọ̀rọ̀, blogger ò lè tì mí sọ̀rọ̀. So let us move on. Behold, when Asabi came out to tackle what Iyalaje courtroom was doing to Damilola or whatever Damilola wanted to say, but you just came to attack her so that the lady will keep short and not talk again. That is not a very good way to address the situation, which I think, you know, Iyalaje courtroom is really wrong in the way she came. You know, if you watch that, I don't want to play the show because it's kind of long. You know, I don't like to, except the AMEBO say it has to do with Kenny. I'm just summarizing it before I go straight to what I'm you know, the show we are going to analyze today. She came out, Iyalaje courtroom came out and started attacking. You know, the way she went about the whole matter, it more or less like she said she was warning Damilola not to bring the case, not to bring the family case out. She claimed to be a friend of the family. So she was warning Damilola. To me, I believe if Iyalaje want to claim to be a friend of the family, so to say, quote unquote, shut up. She should have, you know, when she saw what she said, she saw Damilola's comment, she should have reached out to Damilola, you know, DM her or send a message to her, you know. But then now, ma, when her uncle asked her that Damilola, do you know anything about your daddy's tracks on YouTube? And she said, no, I don't know anything about it. When she now believed that her families, her father's families are in charge, eating all the legacy, why didn't Damilola write her uncle back? The uncle, o possible kó má jẹ́ yín o, ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ àǹtí Ṣeun, ẹ béèrè lọ́wọ́ tó bá dẹ̀ jorúkọ ló máa pè wá, tó bá jorúkọ ló máa pè wá, tó bá jorúkọ ló máa pè wá, ọmọ tí wọ́n kọ́ rárá, ọmọ tí wọ́n fi ra ná, ọmọ tí ò lẹ́kọ̀ọ́ kankan. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ kankan. Ṣẹ́gun is going to 40. Ṣadé going to 36. Damilola going to 30. Orúkọ ló ń pa àwọn ẹ̀gbọ́n ẹ̀. Bọ̀dá ló ń pè wọ́n kí bàbá wọn tó kú o. Bóyá Lára náà ló sọ fún yín pé kó má pè wọ́n ní orúkọ mọ́. Nígbà táwọn yẹn sọ okay o, àwọn ọmọ bàbá àwọn ni o. A dẹ̀ fi wọ́n sílẹ̀ kó máa ṣàṣe papọ̀. Ṣé ẹ fẹ́ yà wọ́n ni? Family Adébóyè má ti ṣe oríṣiríṣi lábẹ́lẹ̀ tẹ́ ẹ̀ mọ̀. A dẹ̀ yà wọ́n, we encourage them. Ọmọ bàbá ni wọ́n bí wọ́n bá kàn tí ẹ ṣe ọmọ ìyá tó rọ́jọ́ ọ̀la wà ń bẹ̀. Ó ti ruin everything pẹ̀lú ìgbéraga. Ṣebí ìyá ẹ̀ náà sọ wípé àwọn ò kí ń pera wọn ní bọ̀ọ̀dá nílé wọn, wọ́n ń pera wọn láǹtí wọn ń pera wọn bọ̀ọ̀dá ló ṣe ń pe owó ọ̀rẹ́ bọ̀dá Gbénga lórúkọ. She now starts calling her brother. Ṣẹ́rí, àwa la fẹ́ Lára o, Lára ló fẹ́ wa o, àwa la mọ̀ Lára o, Lára ló mọ̀ wa. So tí a bá ti ń wọ inú family báyìí, ẹ má máa ìyàwó mo ti máa ń sọ fún yín, ẹ má máa ṣèdájọ́ ẹbí torí àsí nínú ẹ tẹ̀lé rí mi kí n ṣèdájọ́ ẹbí náà. She even knows, lo and behold, Seun Adeboye, the younger sister of Adeboye, of Gbénga Adeboye, came out about the matter as well. Then now, from the horse's mouth, she addressed and told us that she is actually. So ọ̀rọ̀ Fúnmiláyọ̀ ni mo fẹ́ sọ. Iyalaje courtroom. Inú ń bí ló ṣe warn Damilola. Inú ń bí ló ṣe warn Damilola. Torí pé Damilola ò kì í ṣọmọdé. Nígbà tí Damilola gbé kíní yẹn, Damilola should be 27. Jingu yẹn wà lórí kíní ìyá ẹ̀ náà. Òun náà dẹ̀ máa ní. Jésù ọkọ opó wà ńbẹ̀.
kí yẹ ẹ̀kọ́ àwọn papers ayé ìgbà yẹn kó jáde fún kó mú lọ sórí YouTube káàkiri so kó dẹ̀ wo tó bóyá Báyọ̀ wò tẹ̀ fi rẹ́kọ̀dù kankan sílẹ̀ fún wọn kó lọ sí online now kó lọ wo àwọn iṣẹ́ bàbá ẹ̀ ń bẹ kó lọ máa rí Báyọ̀ wá films and record kó lọ máa rí Queen Ọmọlára production even nínú jingle tí Lara tó release yẹn Queen Ọmọlára production wà nísàlẹ̀ so why should she now start attacking her father's family tó bá jẹ́ pé father's family ni tó bá jẹ́ pé father's family ni èmi ò yọ sọ tó bá jẹ́ pé father's family ni tó bá jẹ́ pé father's family ni èmi ò yọ sọ mi ò yọ sọ rárá èmi ò yọ sọ rárá torí mi ò ṣọmọ àlè. The one know that inú ló bí this lady Iyalaje Courtroom spoke to her. So let's just say Iyalaje Courtroom is a friend of SEUN Adeboye, the younger sister of Gbenga Adeboye. So she said she's the one that Iyalaje Courtroom took permission from her pé ṣé kí n jáde kí n ṣe show kí n ta sí ó wá ní jáde kò fún ní warning. So it is safe to say that SEUN Adeboye, the younger sister of Gbenga Adeboye, is the one that sent Iyalaje Courtroom out to what? To probably intimidate or bully Damilola Adeboye's daughter. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tẹ́ sọ yẹn bẹ́ẹ̀ ni and thank God we did it. So why does that no kí ló dé tí kíní yẹn the same thing why tó tún ṣe tún padà wá tó tún jẹ́ pé the same thing they were up to something and I will not take it. This to silence we are talking on about. Based not on our comments. Based on our comments, they went as far as bringing her mother's ordeal with Gbenga Adewusi, blah blah blah. But then Iyalaje, so now the battle is between Iyalaje Courtroom and Shinkolomo. Even though Shinkolomo had no issue, Shinkolomo is a blogger like me. Ilẹ̀ o claim pé ọ̀rẹ́ family ni ìwọ gan ló fẹ́ kí irú èmi tẹ̀mí gbẹ̀rù sí nísìnyí ẹ̀yin gan lẹ́fẹ̀ẹ́ lójú kọ́mẹ̀ntì Dámilọ́lá kò sẹ́ríbọ̀dì torí kọ́mẹ̀ntì Dámilọ́lá ẹ̀yin lẹ gbé kọ́mẹ̀ntì Dámilọ́lá jáde Ṣeun Adébóyè ẹ̀yin anyway ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ṣeun Adébóyè wá bọ́ta tó wá sọ ká wá analyse ẹ̀ láti bẹ̀. Ṣé kò ṣe bí ẹ wá ṣiṣẹ́ o tí wọ́n bá lè ṣiṣẹ́ ìyàwó jẹun tó bá lè ní àǹjẹ àwọn problem àwọn àti ilé ọkọ wọn nìyẹn èmi náà fẹsẹ̀ mi nílé ọkọ mi so ẹni tí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú nínú nǹkan tẹ́ sọ ni mo ti yọ o I don't want to say anything against anybody gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tí ọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú mà Ọlọ́run kò ní rántí anything kò ní bó bá rò pé àìwọ Ọlọ́run báwo ni mo ṣe fẹ́ ṣàwọn èèyàn náà máa sọ fún mi pé ṣàfọkànbalẹ̀ mi ò fẹ́ lọ sínú ibẹ̀ yẹn. ẹ ti lọ síbẹ̀ already. wọ́n mọ̀ ẹ máa bọ́ síwájú ẹ máa bọ́ sẹ́yìn ṣebí ibi tí mi ò fẹ́ lọ ṣebí Sakiki ti jẹ́ kí n lọ sìn ṣebí àwọn èèyàn dẹ̀ ti rí one woman died in our area since that day ọkọ woman yẹn ò jẹ́ èèyàn mọ́ ọkọ woman yẹn ò jáde mọ́ láti ọjọ́ yẹn lọkọ woman yẹn ti ń gbàdúrà wípé God take my life kí lẹ rò pé ó wà láàrin ọkọ yẹn àti ìyàwó yẹn mi ò sọ wípé dandandandan pé ẹni tó bá di opó kó kú o I'm just citing an example that man passed away today they were now saying ìfẹ́ tó wà láàrin òun àti ìyàwó ẹ̀ ìfẹ́ tó wà láàrin òun àti ìyàwó ẹ̀ I don't want to drag anything about mi fẹ́ tún padà sẹ́yìn mọ́lé ni so ẹja máa gbọ́ yín lọ. ọ̀nà tó máa gbọ́rọ̀ wọn gbà ni wọ́n máa rò. nígbà yẹn explanation tí mo ṣe 2 years ago. ṣé o pé mo sọ ní ìṣòro lánàá bàbá ọmọ of London ẹ lè béèrè lọ́wọ́ wọn 100% adé ọ̀tọ̀ lówó. ẹnu owó bàbá ọmọ ni mo mention gbà yẹn mi ò mention ti Lagos State government mi mention gbogbo eléyìí tó wọlé síbẹ̀ fúnra rẹ̀ mi ò mention gbogbo owó tó wọlé òní gbà yẹn. That lady, that woman is literally a very beautiful woman. And so olóma kọ́kọ́ fine and so $5,000 tó wọ inú ọ́fíìsì bọ̀dá cash àwọn bọ̀dá Festus náà kó lọ wọn ò lè tún gbàgbọ́ wípé wọn kò lẹ́yìn ọba fine lójú ọkọ ní kò ní fẹ́yìn náà ẹ fẹ́ lójú ọkọ ní kò fẹ́yìn. ẹ má yẹ kí n lọ síbi kankan ẹ má yẹ kí n padà sẹ́yìn ẹ má yẹ kí n lọ síwájú ẹ má yẹ kí n dúró láàrin gan ẹ kò jẹ́ kí n tẹ̀síwájú nínú ó yẹ kí n include picture
Gbenga Adewusi sínú ọ̀rọ̀ yìí because wọ́n allege Gbenga Adewusi náà. They might think the family they can have done. Nigeria gba yẹn. So ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Sister mi, ẹ já fìyẹn sílẹ̀. Oh, sisi mi mo ní mo fẹ́ máa pè yín náà. Lórí sisi mi náà pè mí náà. Sisi Àṣàkẹ́. Torí ẹ̀yin náà ẹjọ́ ṣiṣẹ́. Ṣé pé mo lórúkọ blogger tó sọ̀rọ̀? Ẹ jẹ́ ká fún fìyẹn sílẹ̀. Mo lórúkọ blogger tó Tẹ́ ẹ sọ̀rọ̀. bá níyàwó. Àṣàbí Ẹ má yẹ kí n fún lọ síbẹ̀. Torí mo mọ̀ pé ẹ̀ nígbà. Mọ́mí dá mi tá a sọ nípa èyí gan. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ máa ń sọ̀rọ̀ àwọn èèyàn náà máa ń pè àwọn èèyàn máa ń sọ̀rọ̀ àwọn gbòó tí èkẹ́ sí pẹ̀lú ìyàwó nílé wọn. Bẹ́ẹ̀ ni o. Kò dẹ̀ sí nǹkan kan tí ẹbí Adébóyè fi ṣe wọn. Bẹ́ẹ̀ ni o. Ẹbí Adébóyè ò fi ẹbí. Ẹ má bínú o. From reliable source. For curiosity's sake, I used to think pé lára ọmọ Lára Adébóyè nìkan ni ìyàwó tí Gbenga Adébóyè tó ní ni. Rárá. Correct me if I'm wrong. You I've been wrong. trying to do the AMEBO, but I didn't finish the investigation very well. I'm sorry for the sloppy me. But ṣé ọmọ Lára ṣé Adébóyè Gbenga Adébóyè. You are wrong, aunty. Bí ò dẹ̀ ṣe kí n ṣe wípé Ọmọlára nìkan ni Gbenga Adébóyè fẹ́ yẹn. Ọmọlára àtàwọn ọmọ ẹ̀ nìkan náà jẹ gbogbo tí Gbenga Adébóyè fi sílẹ̀. In fact, fíìmù òní ni kí lorúkọ mo tún ti gbàgbé mákẹ́tà tó tà. Owó tí àwọn Ọmọlára bọ́ sí wọn lọ́wọ́ wọn ò jẹ́ kówó tàwọn ọmọ yẹn bọ́ sí wọn lọ́wọ́ títí mákẹ́tà yẹn fi kú. So gbogbo owó tó wọlé ìǹkẹ́ Ọmọlára, gbogbo èyí tó wọlé sí àkútè ìǹkẹ́ Ọmọlára. Mo ní ọ̀gá Ọmọlára kó owó fún àwọn ẹ̀gbọ́n mi pé ẹ fi mu drinks. Ẹ̀gbọ́n mi ò jẹ́ kí wọ́n tún fi owó yẹn mu drinks, wọ́n tún kó mọ́ ilé ìtọ́kọ fún Ọmọlára. Those children were angry. You understand? But they will never drag their father's family. Torí wọ́n mọ̀ pé family bàbá wọn ò ní kà. Àwọn mọ̀ pé family bàbá wọn ò fetish. In fact, àwọn ọmọ yẹn ń sìn, they are in Christ fully. My father led their mother to Christ. Tẹ́ ẹ bá ti pàdé mọ́mì Ṣẹ́gun Ẹ̀bẹ̀, ẹ wo Ṣílò tán ṣe lọ yìí, gbogbo Ṣílò, she will always be there. And my father led her to Christ. So those children, nǹkan tán rí lọ́wọ́ àwọn grandparents wọn, ó ní èmi náà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí olóògùn kan bá wà tó bá ń ṣoògùn fún mi kó jáde kó wá dójú tì mí. Tí aláàfáà kan bá wà tó bá ń ṣe iṣẹ́ fún mi kó jáde kó wá dójú tì mí. Ẹ dẹ̀ mọ̀ wípé iṣẹ́ aláàfáà a máa wo wípé òdìkejì Christianity ni. Kó jáde kó wá dójú tì mí. If I know anything more than fasting and prayer, àwẹ̀ mi gan ò pọ̀. Ṣùgbọ́n mo lè gbàdúrà, mo lè ṣe ìṣọ́ òru kú. You understand? Torí ìṣọ́ òru bàbá àti ìyá wa iná fi kọ́ wa dáadáa. Àwa ò fẹ́ tí ì ṣe. Bẹ́ẹ̀ bá dẹ̀ la fẹ́ tí ì ṣe bó wa la fi ń ṣe. Àwa la lówó wa tá fi ń ṣe. Nígbà tí ó ń ṣe kán fi pààyàn ṣe bí láti fi tọ́jú ara èèyàn ní. Àbí bó ni my sister Madam AMEBO. Gbogbo àwọn èèyàn tó ṣe ó fẹ́ tí ṣe gbogbo yín ẹ ṣe pé bẹ́ẹ̀ bá lólóògùn bẹ́ẹ̀ lálàáfáà tẹ́ ní wòlíì tó ń ṣiṣẹ́ fún yín. Àwọn èèyàn gan ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Àwọn èèyàn ò ṣiṣẹ́ mọ́, gbogbo wọn ló ń dọ́gbọ́n sí. Páìtọ̀ gan dọ́gbọ́n sí. Èmi ò dọ́gbọ́n sí o. Ẹ rí pé mi ò sáré ǹdí iṣẹ́ mi. Ò dọ́gbọ́n sí rí o. Níyàwó èmi apart from Ọmọlára ni. I grew up, thinking she was the only wife anyway. Correct me if I'm wrong. Ṣé ti rí ń sìn? Ẹ wọ inú ẹbí kan wá. Ẹ mọ̀ anything about that family and you are giving verdicts. Though on what you heard with all the explanation ṣé mọ̀ ó yẹ kẹ́ jókòó kẹ́ digest nǹkan tẹ́ gbọ́ yẹn kẹ́ wá sọ̀rọ̀ lé lórí, but I said kò sí nǹkan tó bad láti take side. Torí wèrè èèyàn ló máa ń fẹ́ kí àwọn èèyàn kan side òun nìkan kó lè possible. Mo kàn explain nǹkan fún yín náà. Kò threatening wọn o. A dà fún yín. Àwọn gan-an deal pẹ̀lú wa. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣàlàyé ẹ̀. Ẹbí Adébóyè ò ṣe nǹkan kan fún mi. This is SEUN Adeboye speaking, the youngest sister of Gbenga Mi ò ní Adeboye. ṣàlàyé. Àmì ní burúkú. Ẹ jẹ́ kọ́ Ọmọlára ó jáde wá fẹ́nu ara rẹ̀ sọ wípé a threatening òun. Àwọn gan-an deal pẹ̀lú wa. I still don't want to go into that. You are giving us clue already, madam. You say you don't want to take in. Sorry. Ó yẹ kí include the picture. Kẹ́ máa fi ojú inú wò ó. Ó ti yé wa. Pé
Yadabi ò kì í ṣe anybody tẹ́lẹ̀ kan lè máa dúnkokò mọ́. She's not the type. She's very very strong. Then she Very very strong. Yeah, kì í ṣe bí mi But náà. mi ò fẹ́ mi ò ní lọ sínú ibi tí mo sọ pé mi ní lọ. Màá ṣì make sure pé mo ṣì protect àwọn interest yẹn. Ẹni tó bá mọ̀ yìí pé òun láti wí pé interest yẹn kò ṣì bí màá ṣe fọwọ́ lẹ́rùn rẹ̀. I just want to make a clearance because mo wà pẹ̀lú ṣòyìn. Ẹni pé mo send àwọn comments kan mo dẹ̀ tún delete. 2nd October. Now, ṣé mo pé nígbà tẹ̀ ìṣọ́ ẹ̀ lánàá ẹni pé Dámilọ́lá gan pé kò ṣe kó tiẹ̀ kúkú accuse family pé kò ṣe kó accuse ẹnì kankan pé ọmọ yẹn kàn béèrè question ni. Pé nǹkan ti yé ń sìn pé sọ pé ń sìn ló ṣẹ̀ṣẹ̀ nílé béèrè ẹ̀tọ́ ẹ̀. Ọwọ́ ẹ̀ tó èkúṣẹ́ rí mà. Ó fẹ́ béèrè kó tó pa bàbá ẹ̀ lọ́wọ́ ta ni. Dami sent. Ilé ni ó ti béèrè bí àlọ́ kọ̀ọ̀kan. Níbo ló ṣẹlẹ̀ sí story ni. That was not a question. That is why that one is saying. Ẹ̀yin náà wò ó máa kà fún yín. That was not a question. It is part of the reason why I'm staging this show. Ṣé àwọn ọmọ ti sọ pé if anybody come out for me out of annoyance I will not say anything. Bí mo ṣe ń ṣe lọ yẹn inú ti ń bí mi. Kò ń ṣe inú ti yín ló ń bí mi. Lẹ́yìn náà bá wà nù wá. In fact, Ìyálájé tẹ̀ sọ pé body language mo máa sọ̀rọ̀ débẹ̀. Ó ń sọ̀rọ̀ lọ àròkàn ló ń fẹ́ kún àsùn ìjà. Ẹ jẹ́ ṣàmì. Ẹ má dá Ìyálájé, ẹ má dá lẹ́bi. Kí ló pẹ̀tù rojọ́ ìyàwó ẹ̀gbọ́n yín fi? Kò ṣe lè dá ẹ̀yin náà lẹ́bi nítorí àwọn nǹkan tẹ́ sọ ẹ ní goodwill. But Ẹ béèrè lọ́wọ́ Ìyálájé. Mi ì ru ẹjọ́ Lára fún rí. Ẹ béèrè lọ́wọ́ Ìyálájé. Gbogbo ẹni tó súnmọ́ mi láyé nígbà tí Lára wà nínú ilé Gbénga Adébóyè mi ò ru ẹjọ́ Lára fún ẹnì kankan rí ní ayé. Mi ì ru ẹjọ́ Lára fún ẹnì kankan rí. So mi ò ru ẹjọ́ Lára fún Ìyálájé. N tó fi ojú ara rẹ̀ rí nígbà tí Gbénga Adébóyè kú àti lẹ́yìn tí Gbénga Adébóyè kú ló ń sọ̀rọ̀ lé lórí. Many things Ìyálájé does not know. Mi ò wá rántí o bóyá after bóyá mo sọ̀rọ̀ fún o mi ò rántí o ṣùgbọ́n kí Gbénga Adébóyè tó kú èmi ò rojọ́ Lára fún anybody òun ló ń rojọ́ wa káàkiri ayé tí wọ́n á tún wá bá wa ẹgbọ́n kan tí ìyàwó yín sọ wọ́n á tún wá bá wa ẹgbọ́n kan tí ìyàwó yín sọ àtún ignore ẹ̀ tó bá tẹ̀ ṣẹlẹ̀ sẹ́yìn nínú family yín Madam AMEBO what will you do with such a wife now? Family Adébóyè ò fẹ́ wàhálà family Adébóyè ò fẹ́ wàhálà mo ní Lára fúnra rẹ̀ fẹnu ara rẹ̀ sọ fún ẹ̀gbọ́n tèmi wípé to be candid family yín nice ju family mi lọ 80%. This is the Bible if I'm lying. 80%. Family yín nice ju family wa lọ 80% because ọmọ Lára Adébóyè wò ó láti bẹ̀rẹ̀ dópin ó rí pé gbogbo nǹkan tí mo ṣe yìí we can't take it in my family. Ọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó ti pọ̀ jù. Ṣé rí ọ̀rọ̀ yìí? Ìlú gángan ojú méjì ló ní. Ó ti pọ̀ jù. Ẹ̀jẹ̀ kọ́ọ̀tù. Bó ṣe kọjú sí ẹnìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Lẹ́yìn òun bìlíìfù pé bóyá. Ó ti tó ẹ wà nítorí àwíjàre kí ìtọ́ tán lẹ́nu ẹ má yẹ kí n lo data yín ẹ jẹ́ kí n gbàgbé ẹ̀ so bloggers as I said I don't have any problem with you if you want to drag me ẹ máa jẹun lọ ṣùgbọ́n mo gbàdúrà fún yín pé ẹ̀yin rírú ẹ̀ ṣùgbọ́n ẹni tó bá ti mọ̀ wípé gbogbo ẹni tí family Gbénga Adébóyè reject àwọn fẹ́rù ẹ̀ kọ̀ọ̀kan nínú family wọn kó drag ẹ bí Adébóyè Ọlọ́run ó dẹ̀ bá mi ṣe bẹ́ẹ̀ fún wọn bí wọ́n ṣe fẹ́ kó ń ṣe pé o because tí mo bá sọ wípé kíní yìí ò dáa tẹ́yìn bá sọ wípé ó dáa àfi kẹ́ ẹ gbà kẹ́ ẹ máa mú lọ lé torí àwọn kan wọ́n ti rí bóyá bí ère lẹ́gbẹ̀ẹ́ odò àwọn kan náà lọ jù dànù wọ́n dẹ̀ gbé lọ lé wọn ère náà dẹ̀ ṣó wọn tẹ́ bá ti fẹ́ anybody tó bá ti fẹ́ rú ẹ̀ pẹ̀lú gbogbo explanation Èmi I will not explain anything no. Lára ló lè mú mi ẹ mọ̀ pé mo sọ nígbà yẹn mo ní mi ìfẹ́ sọ̀rọ̀ tó bá interview mi tó bá ti lọ síbi ọ̀rọ̀ Gbénga Adébóyè má ní mo máa rógo ẹ má jẹ́ n sọ̀rọ̀ mi ò fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ pọ̀ nú mi ò fẹ́ sọ̀rọ̀ wọ́n tún ní n ò mọ̀ nǹkan kan wọ́n tún ní mi ò mọ̀ nǹkan kan ẹ wo Yínká Ayéfẹ́lẹ́ yín Gbénga Adébóyè sọ ọ̀rọ̀ fún deep Gbénga Adébóyè sọ fún
ó sọ̀rọ̀ fún Yínká Ayéfẹ́lẹ́ deep deep deep. Yínká Ayéfẹ́lẹ́ sì ti ń relate pẹ̀lú Lára àti Dámilọ́lá. Someone will say pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Gbénga Adébóyè mi ò ní relate pẹ̀lú Lára, ó sì ń relate pẹ̀lú wọn. That means it's like what me lè sọ pé is like our family torí àwọn kọ́ ló ṣẹlẹ̀ sí direct. Àrólẹ́dà Gbénga Adébóyè ò mọ àrólé rí, ó pè ní ó dẹ̀ release fún tó pọ̀ dáadáa. Ẹni tó send message tí mo kà lẹ́ǹkan yẹn máa chat pẹ̀lú ẹ̀ máa ẹ̀ṣẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ wípé who are you? I don't know him. And all those secrets my brothers know. They may not talk yo. Wọ́n lè sọ pé àwọn ò fẹ́ wàhálà o. Ohun tèmi ń jà fún bíbá yìí ni wípé Lára ní àwa là ń jẹ legacy nígbà mo jáde tán. Ni àwọn èèyàn ń pè mí pé ewu tí ẹ má bínú nǹkan tẹ́ sọ yìí àwa ọ̀rẹ́ Lára ni mí o. In fact mo believe pé mommy yín òun ló pa ẹ̀gbọ́n yín. Mo dẹ̀ Sakiki ṣé mọ̀ pé nǹkan tí mo fi jáde léraléra torí wọ́n tún lè sọ̀rọ̀ lórí pé mo jáde léraléra. Ọ̀tọ̀ ni mo treat ẹ mọ́ báyé Wùmí jẹ́ bẹ́ẹ̀ ṣe báyé Lára jẹ́, kò sẹ́ni tó báyé Lára jẹ́. Ọ̀tọ̀ ni mo treat bẹ́ẹ̀ sọ wípé wọ́n dúró lé Lára lọ́rùn. Wọ́n dúró lé Lára lọ́rùn tí wọ́n ló fẹ́ Gbénga Adéwùsì wọ́n fi àjù wọn. Àwọn fúnra ara wọn náà polówó ara wọn. Ẹ dẹ̀ rí comment nísàlẹ̀. Bí àwọn èèyàn ṣe ń sọ wípé àwọn rí àwọn méjèèjì papọ̀ ní LTV8 tí wọ́n ń wọṣọ kan náà, even Madam AMEBO sọ wípé Gbénga Adéwùsì ń do Lára bó ṣe sọ nìyẹn o. Àjùwọ̀n Ṣẹ̀fíù Àlàó kí wọ́n láìmọye ìgbà. Ṣẹ̀fíù Àlàó kí àwọn méjèèjì láìmọye ìgbà ó dẹ̀ bímọ fún wọn. Ẹ má gbàgbé o. Mo lè má tí béèrè kankan lọ́wọ́ èèyàn tó jẹ́ tàjùwọ̀n tó jẹ́ títí wa. I may not ask anything from him. Mo kàn lè ti gbọ́ gbogbo nǹkan. Bẹ́ẹ̀ ni mo kàn lè gbọ́ gbogbo nǹkan. Bó ṣe léyà àwọn ìyálé jáde. Wọ́n láwọn ìyálé jáde fún lè. Ṣebí bó ṣíbó náà ṣe léyà Ṣẹ́gun náà dànù nìyẹn. Ṣebí ìyá Ṣẹ́gun ti wà nílé, bí ìyá Ṣẹ́gun bọ̀dá Fẹ́mi àti sister mi ló bá nínú ilé. Ṣebí nígbà olè Ṣẹ́gun lọ my brother nígbà tó sọ pé èmi lọkọ yín fencing so ẹ má wà mọ́. My brother got enraged and told her that ẹni tó wá ò sí nílé. Ohun tí bọ̀dá mi kọ́kọ́ sọ sí Lára nílé ayé nìyẹn. Ẹ náà hate ẹ. Ẹni táyà rẹ̀ di, ẹni tó jẹ́ wípé kò sí nǹkan tí ò lè sọ, ẹni tó láyà, ẹni tó ń kí ọ̀bẹ bọná lójú ọmọ ìyá mi tó gé ọrùn adìẹ tó fa ẹ̀jẹ̀ rẹ̀ mu tán pátápátá. Ẹni tó ń tẹ̀lé ọkọ sister mi jáde tí wọ́n rí tí wọ́n fẹ́ ṣe kí Gbénga Adébóyè má kú tó ń wọ̀ ọ̀nù àfà wípé wọn ò gbọdọ̀ ṣe. Àwọn ní kẹ́ lọ sọ fún kí wọ́n jáde láti sọ̀rọ̀. Àwọn ẹ̀yin ẹ drag wọn dáadáa ẹ̀wẹ̀ bá mi tì wọ́n dáadáa títí wọ́n á fi sọ̀rọ̀. Títí wọ́n á fi sọ̀rọ̀. Lẹ̀ yóò mọ̀ pé Ọlọ́run ò kọlà. Á mọ̀ pé Ọlọ́run ò kọlà. So let us just cancel this thing. Let us just forget about things. Because the more I remember, the more I get angry. Now telling us wípé ẹ ń ṣe la hate Lára, ṣe la like Lára, ṣe la ṣe kíní kan fún Lára. Tí Lára bá ṣe dáadáa, ó dùn mí, èmi ò mú kí n screenshot inú eléyìí ló wà ní. Kẹ́ wá rí chatting èmi àti àbúrò ọkọ ti tèmi. Kẹ́ rí bí ṣe ń ṣe my darling, my sweetheart. Tèmi náà sọ pé ọkọ mi o, ẹ̀gbọ́n mi orí ìkúnlẹ̀ ni mo wà tí mo dẹ̀ fàdúrà lé fún wọn. So kò sí bí mo ṣe fẹ́ ní problem because mi ò lé wọn. They will come to their brother's house. Mi tiẹ̀ kó sáàrin wọn, kò tiẹ̀ sí nǹkan tó kàn mí láàrin wọn. Ibi tí mo ti lè kó sáàrin wọn ni pé ká fẹ́ ṣe ojúṣe kémi náà contribute. Ibi tí mo ti lè kó sáàrin wọn nìyẹn. Èmi ò kó sáàrin, mi ò tiẹ̀ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn. Mi ìdẹ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọkọ mi àtàwọn ọ̀rẹ́. I don't want to know. Obìnrin ò dẹ̀ ní pé ọkọ mi kí n sọ fún pé who is that calling? Àfẹ́lẹ́ tó bá tẹ̀ mí ṣìbàṣìbà. Ó ní obìnrin, òun làbúrò lọ sí ọ́fíìsì. Òun ìyàwó ń pàgò wípé ìyàwó ni. Tó bá dẹ̀ ti láwọn ro nǹkan nínú nǹkan tán rò yẹn ni. Madam AMEBO, you don't know anything about our family. Ní tí mo sọ fún àǹtí yẹn náà nígbà yẹn nìyẹn. In fact, àǹtí yẹn a ṣe conference call pẹ̀lú èèyàn tó tún ṣojú rẹ̀ dáadáa ní London, tó ṣojú wọn dáadáa, tó ṣe conference call tó yẹ pé àǹtí yẹn tó ń rán mi létí nǹkan tí mo ti gbàgbé gan. Ẹ béèrè lọ́wọ́ blogger tán bá tọ́ sọ̀rọ̀ nípa Dami ní last 2 years, ṣùgbọ́n mi ò fẹ́ máa dárúkọ wọn mọ́ ní tèmi. Ṣé rò pé àwa ni à ń drag Lára ni? Lára ló drag rẹ̀, and as I said, Madam AMEBO, 1 year tí Gbénga Adéwùsì àti Lára ti ń pariwo ẹ̀gbọ́n mi, tó ń pariwo tó ṣàn drag family wa tó mo pé Gbénga Adéwùsì
mo sọ wípé kí ló ṣẹlẹ̀ ní kẹ́ má fẹ́ lára ẹ ti gba gbogbo iṣẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ ti ṣe wá ìtẹ́ ń pariwo ẹ̀gbọ́n mi ṣe ẹ tún fẹ́ kó náà kú ni ẹ̀yin ṣe wọn ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ọ̀rọ̀ orí báwo tẹ́ ẹ bá stop ẹ̀ after a year máa dúró lé yín lọ́rùn ọdún kan dẹ̀ kọjá mo dẹ̀ dúró lé wọn lọ́rùn ẹ wá sọ fún mi pé Dámilọ́lá kò gbọ́n àbí kò mọ̀ ṣé Gbénga Adébùsì ò máa gbé wọn káàkiri ni ṣé wọn máa súnlé Gbénga Adébùsì ni ṣé wọn máa ṣe oríṣiríṣi ni ṣé Gbénga Adébùsì àti Lára ò máa súnlé bọ̀dá mi tí ò sùn lọ́jọ́ kan rí ni. So you will not just come into a family and be saying ẹ fẹ́ dájọ́ gbogbo ẹjọ́ tẹ́ dá níbí báyìí I don't understand it o me understand it but I don't have any problem with any bloggers because bí social media ṣe rí nìyẹn mo ti ignore ẹ fún 2 years so tí mo bá lè ignore eléyìí fún 2 years I can ignore any blogger ṣùgbọ́n mi ò ní ignore any indictment tó bá wá láti inú ilé Gbénga Adébùsì sorry mi ò ní ignore any indictment tó bá wá láti inú ilé Gbénga Adébóyè Lákùtè ìfọlọ́ọ̀ṣẹlẹ̀ rẹ̀ ó dàbọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ẹ ṣé Madam AMEBO ẹ ṣé o ẹ ṣé tí tẹ́ bá wa dá sí ọ̀rọ̀ wa ẹ ṣé mo mọ̀ ṣe rí àwọn bloggers yẹn wá ti pé àyà fẹ́ jọmọ kékeré ẹ má jẹ torí wípé family ọkọ máa ń burú family ọkọ máa ń ṣèkà wọ́n máa ń dájú opó àwọn ọ̀kánjọ́ inú wọn máa ń dájú àwọn ọmọ opó ṣùgbọ́n nígbà tó ti jẹ́ pé inú ilé Gbénga Adébóyè ni wọ́n ń gbé no blogger will now come out pé wọ́n gba gbogbo nǹkan ọ̀nẹ́ tísà kéèké tún ní wọ́n ṣá mọ́tò bọ̀dá Gbénga ta tó ṣe fowó mọ́ láti rà mí imagine tí wọ́n dẹ̀ tún release jingle ṣe rí pé Lára gan fẹ́ ti sa kíkì lu nǹkan tí ò dáa nínú nǹkan tó mọ̀ ó dẹ̀ wá gbéṣẹ́ burúkú lé ẹni ẹlẹ́ni lọ́wọ́ ó fẹ́ gbéṣẹ́ burúkú lé ó dẹ̀ ti ẹni ẹlẹ́ni ṣe rí wípé ó ní bá mi fẹ́ sọ nǹkan tí ò dáa mi fẹ́ búyàn mi fẹ́ sọ nǹkan tí ò dáa ṣe rí wípé ó ní bá ṣe rí pé ìkà gangan ni wọ́n ṣe fún Sakiki ìkà náà ṣe fún Sakiki because she knows the truth she want ṣé àwa ní rí ni ẹni kìíní kan àwọn náà popular well social media asáré escalate asáré lọ ẹmọ ya àwọn èèyàn tó screenshot nǹkan ni ẹlẹ́yàn mélòó ló ti rí ìṣẹ́jú mélòó lẹ́mọ̀ tó lò ń bẹ̀ ẹni tó sáré rí kò ní screenshot ẹ̀ fún wa yóò screenshot ẹ o tó bá jẹ́ mi ni mo rí máa screenshot ẹ̀ bọ̀ èmi kọ́ ni mo rí mi tẹ̀ sí lórí Instagram mi àwọn tó follow ẹ̀ ò tí pé 2000 torí mi serious pẹ̀lú ẹgbẹ́ mo serious pẹ̀lú Facebook náà so bó ṣe rí nìyẹn ẹ ṣé ẹ kú bá wa dárò ara wa Madam AMEBO it is well with you Ọlọ́run á ṣe dáadáa fún yín ẹ tún lè padà tún kọ́ tẹ́lẹ̀ bí mo ṣe fún yín ní ánsá yìí ẹ tún lò ó tí n bá wá rí bẹ́ẹ̀ ṣe lò mi ní dáhùn ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ mo ti mọ̀ ó dàbí ẹni pé ẹ mọ̀ ni so mo ti mọ̀ iṣẹ́ tí yín dẹ̀ lẹ́ ń ṣe so God bless you YouTube a máa sanwó àpò a máa rú gọ́gọ́ ẹ mọ̀ ríṣẹ́ o God bless you ẹ mọ̀ kó bọ̀ Nàìjíríà wẹ́ wá fi establish nǹkan gidi ní Nàìjíríà o ṣe mọ̀ pé owó tiwa náà ní dátà yìí tó ń lọ sọ̀m ẹ̀yin náà ẹ mọ̀ kó wọn wálé o ẹ máa kó wọn wálé ẹ wá máa dálé ṣẹlẹ̀ ẹ wá máa kọ́lé ẹ wá máa ṣe mo ilẹ̀ tẹ́ bá rà ilé tẹ́ bá kọ́ iléeṣẹ́ tẹ́ bá kọ́ mo dẹ̀ Jésù bò nǹkan kan ò ní ṣẹlẹ̀ alẹ́jẹ̀ Jésù bẹ́ẹ̀ ni ẹ wò ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi ẹ má bínú tí mi bá lè dárúkọ Fásakin Fúnkẹ́ Mọ́yọ̀ Ṣọlá Fadékẹ́mi Àfọlábí ẹ ṣé olúwa ṣe wọn ọmọ Jésù ó tún ti change ọkọ yìí olórí Ọ̀ràngún kábíyèsí òòyà wa ẹ bá ń kí kábíyèsí o comfort olúwa tún Ayẹmí mi ò rí yòókù ẹ ṣáà ti mọ̀ pé ẹ̀yin ni Queen Oyeyemi Ọláwùnmí ẹ ṣé Ọmọlára is beautiful àpò ara ẹni ò ṣàpò mi ṣé Gbénga Adébóyè ò láìkẹ́ ẹni àpótí ọ̀rọ̀ pẹ̀lẹ́ dọ́jú Títíladé ẹni tó ń jìyà tí tó ń pèrè lálàyé má lálẹ́ ẹni tó máa lọ sórí program tá tún máa ṣe gbogbo nǹkan láti tún múnú ẹ̀dùn ẹni tínú ẹ̀ òdùn tó ń sunkún lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tá tún máa ṣe gbogbo nǹkan láti tún wò wípé bóyá tóun bá tún ṣe lè bóyá nú ẹ̀ á dùn àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ wípé àṣẹ báyìí ó ní wọ́n á máa kà sóun lọ́rùn yóò tẹ fẹ́ sọ nǹkan nípa yẹn ẹ ò ṣe jàmẹ̀ Táíwò Sarah thank you ọmọ arúgbó ọjọ́ ògún san ẹ ṣé o wọ́n lẹ́yìn èèyàn láìkí wúlú lẹ́ǹsì wọ́n ní ló jẹ́ kẹ́ ẹ fọ́lò mi tọ̀ Julius Ọláyínká Ọlásùnkànmí ẹ mọ̀ ṣe o ọmọọba Adéọlá
mi ò rántí tó wá àtàkì mi bẹ́ẹ̀ lónìí ẹ̀yin ò bá wà Simeon Adébísí ẹ̀ bá wá kẹ́tún wá bú mi ibi ó bá gbé kàn yín Adégòkè Adébáyọ̀ Festus nǹkan tẹ́ ẹ̀ gbàdúrà kó ṣẹlẹ̀ sí yín Ọlánrewájú Ahmed nǹkan tẹ́ ẹ̀ gbàdúrà pé kó ṣẹlẹ̀ sí yín táwa ṣẹlẹ̀ sáwọn èèyàn kan ẹ kàn wá máa sọ̀rọ̀ ẹ máa àtàkì àwọn èèyàn ẹ lè àtàkì ti tèmi lórí ọ̀rọ̀ Gbénga Adébóyè o ẹ dẹ̀ lè àtàkì mi lórí ọ̀rọ̀ Adébóyè ṣẹ́yìn lẹ wà ń bẹ̀ ni àwa la gbé pẹ̀lú ẹ̀ for 9 months so àwa la lè sọ bó ṣe rí Bíbélì dẹ̀rẹ́ mo ti sọ wípé tí n bá parọ́ k'Ọlọ́run ó ṣèdájọ́ àbẹ́ẹ̀tún gbàgbọ́ nínú Ọlọ́run mọ́ ni so táwọn náà bá ti fẹ́ sọ̀rọ̀ Bíbélì ní kọ́kọ́ gbé o pé k'Ọlọ́run ó ṣèdájọ́ so they were up to something 2 years ago they were up to something this year I won't take it dàrọ God bless you Ọpẹ́yẹmí Ọlátúnjí Adébùkọ́lá Gbadébọ̀ Ọmọlolú Ọmọlẹ́wà ẹ ṣe enjoy nàbí God bless you thank you ó dàrọ ẹ ṣé ẹ má jẹ́ waste that time dàbọ̀.